etí yín mélòó ẹ jẹ́ n kọ́kọ́ kìlọ̀ fún yín náà ká tó kí n tó kí ẹ mọ́ bínú gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kọ́bapẹ́ town ní àti mọ́ lọ sí Abiola way wọ́n ní ká ṣọ́ra yín o wọ́n ní ọ̀nà tán gbà gbé èèyàn pa ní ìsìn wọ́n lè fura wọ́n ní wọ́n máa ń ṣe bí ṣọ́ọ̀ṣì ni wọ́n ní kérúbà ń ṣẹ́ráfù méjì náà ṣe bí ṣọ́ọ̀ṣì wọ́n ní lè mọ̀ wípé wọ́n ń pààyàn ń bẹ̀ wọ́n ń ta ẹran èèyàn ń bẹ̀ ni mo ní wọ́n ń ta páàtì èèyàn ń bẹ̀ ní Kọ́bapẹ́ ẹ gbọ́ èèyàn ará Abẹ́òkúta kí ló dènà tó jẹ́ wípé n ò fẹ́ sọ tinú mi ojoojúmọ́ làwọn gbọ́ ṣé ti ẹ̀ rí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá níbẹ̀ wọ́n ń gbìyànjú gan torí ẹ̀ láti fojú wọn hàn wọ́n ní á kìlọ̀ fún yín o wọ́n ní kẹ́ ẹ sọ́ra yín gbogbo wẹ́ẹ́ bá ṣe ń rìn àtiwọ́ àlejò àtiwọ́ aráàlú wọ́n ní Kọ́bapẹ́ wọ́n ní bá ṣe ń ṣe ní ìsìn inú wọn àfẹ́ káwọn èèyàn fura ẹ̀ sì mọ̀ pé ọmọ yunifásitì lásùtàn pa ṣọ́ọ̀ṣì náà pa sí ṣọ́ọ̀ṣì làwọn èèyàn fi ń bojú ní ìsìn yìí o ṣọ́ọ̀ṣì aláṣọ funfun náà pé wọ́n náà ń pààyàn ń bẹ̀ ni wọ́n ti mú èèyàn mẹ́ta ń bẹ̀ láì wọ́n ní á kìlọ̀ fún yín o. ó dà o fọ́nrán tá a wá lò yìí kì í ṣe bẹ́ẹ̀ o fọ́nrán mọ̀mọ́ kan tán pè lájẹ̀ ńláṣíà Ogun State náà ló ti ṣẹlẹ̀ láṣẹ ní àkókò lò á ti ẹ̀ gbọ́ pé wọ́n pàyà yẹn ńgbà yẹn tán pè lájẹ̀ tán ní kí àmọ́ confess ṣùgbọ́n ìyún kan láwá sọ àkànní akìlọ̀ káfíkìlọ̀ káfí wọlé ni ẹ káàbọ̀ sórí ètò lónìí o lórí ìròyìn náà ní ìròyìn ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé gbogbogbò níbi tí ọmọdé ti ń mọwọ́ wẹ̀ tá à ń bá gbà jẹun nù abala lérèfé náà làwà tá a ti mọ yọjú àtàkọ́kọ́ yọjú bí tá a yọjú sí náà nù warning làbábọ̀ ń bẹ́ ẹ já wá kó ń bẹ́ o. Inú Abẹ́òkúta náà láti wá o lọ́dọ̀ arábìnrin kan tó kẹ́gbàjarè síta wípé ẹ wá gbà ń wo ohun tí ẹkọ́nọ́mì mi ló kàn sọ òun dàré o ilé tóun ti ń gbé lọ́dún mẹ́rin tóun ò jẹ́wọ́ lérí òun kàn wá nǹkan kan sàfẹ́rẹ́ díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n bá rán tọ́ọ̀gì pé kán lé ń kúrò nílé òun àti máìnà ọmọ kékeré náà da ẹrù àwọn síta o pé kán jọ̀ kán ràn òun lọ́wọ́ ẹja gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ Abẹ́òkúta ló ti ṣẹlẹ̀ o nǹkan ò rọrùn lábẹ́ ìṣèjọba ìmọ̀ o. Hello, can you see? So you can see all my load outside. So my house was busted this morning and they ejected me out with my kids, with all my loads outside the compound now. Can you see? A house that I've been living for the past 4 years, paying them, not owing them, even the last rent I paid before my rent got due. Look at what these people do. I'm going to cover the house and posted it online. 1 month and 7 days after Mr. President, in his wisdom, declared a state of emergency to save Rivers State from anarchy. I challenge any Rivers so-called elder, even the traditional rulers, what attempt have they made to bring total peace? I challenge any so-called 90 years, 200 years. What efforts? Just 1 month and 1 week. By saying that there is total reconciliation in the state. No amount of going to television to abuse anybody will bring peace. Because we have always said, there are those who thrive on crisis. When there's crisis, they are happy. When there's no crisis, there's no food on the table. Pípẹ́ sáà ń retí kan wá bẹ òun ó ń dúró kan wá kó ságbádá kan wá máa fi yíra níwájú òun kò tí ì rí èèyàn kankan ara nǹkan ṣùgbọ́n à ń gbé ìkan lára àwọn àgbà Rivers State bọ̀ Peter Saidi lórúkọ wọn wọ́n sọ̀rọ̀ wọ́n kí pọ̀rípọ̀rí Wike fún bẹ́ẹ̀ náà wọ́n tẹnu bá ààrẹ Tinubu àtẹni tó ń pera rẹ̀ ní administrator ń bẹ̀ wọ́n ní kí ló dé tẹ́ ẹ fẹ́ bá omi àlàáfíà ẹ fẹ́ dá omi àlàáfíà Rivers rú àbọ̀ bẹ́ẹ̀ ń ná àkójọpọ̀ ròyìn ní o ṣùgbọ́n Wike ò tí ì jogún omi o ìsan rẹ̀ ń lé sí ni o àti ìgbọ́n nǹkan kan wọ́n ní náà jẹ́ alábọ̀tán ní ó ṣeé ṣe kí Fubara kó náà dìfẹ́ẹ̀tì ẹ gbọ́ ìròyìn dìfẹ́ẹ̀tì wọn náà lónìí o wọ́n sì ń dìfẹ́ẹ̀tì lọ o ó sì ń àfẹ́ẹ̀tì ọmọ Nàìjíríà wọ́n ń dìfẹ́ẹ̀tì ó wá ń àfẹ́ẹ̀tì ọmọ Nàìjíríà ó sì àfẹ́ẹ̀tì wọn torí ọmọ Nàìjíríà náà wọn àti ìkọ̀gbọ́n lọ́wọ́ àwọn olóṣèlú àwọn anínilára wọn náà wọ́n dì í mú ṣinṣin náà wọ́n hug ẹ gbọ́ àwọn àgbààgbà tí Wike ń bá wí nínú ìròyìn lónìí.
wò yìí tán fọ́ àga tí wọ́n fẹ́ máa ju àga lura wọn bí ìgbà tí àwọn senate bá ń jà ń gbà náà tán máa ń ju àga. lágbọ́ wípé student ni wọ́n ní wọ́n lọ sí JAMB office náà bá bẹ̀rẹ̀ sí ní ju àga nígbà tí wọ́n múnú bí wọn. kí ló wá ń bí wọn nú? wọn náà sọ wípé system ò ṣiṣẹ́, system was down. bóyá íńtánẹ́ẹ̀tì ni ò ṣiṣẹ́ ni bóyá àmọ́ ṣùgbọ́n wọn náà lọ JAMB office wọ́n rè wo rìsọ́ọ̀tì wọn. wọ́n ní wọ́n bá ń fọ́ àga mọ́lẹ̀ mú ní sàn ọjọ́ ọ̀la ọmọ Nàìjíríà náà rí. ara ń kan everybody, ara wọn gbẹ kan. ṣùgbọ́n nù àkójọpọ̀ ròyìn lónìí àmúròyìn bọ̀ wá fún yín o nípa ti àwọn ọmọ tán fèlì WAEC lẹ́kọ̀ọ́. wọ́n ní wọ́n pọ̀ sọ àdàdà. kí ló mú wọn fèlì WAEC? ààbò ìgbọ́nú ròyìn lónìí. ẹ jẹ́ aládọ́dọ̀ arákùnrin yìí níbi tí ó ti ń gbóhùn sókè yẹn gómìnà wọn ní Benue, ìdí tí òun fi sọ fún Peter Obi pé kó mọ̀ wá sí ìpínlẹ̀ àwọn. òun sọ̀rọ̀ bíi lónìí báyìí ọjọ́ kejì náà bẹ̀rẹ̀ sí pààyàn. ó ní Peter Obi ò rìn déédéé pé kò gba àṣẹ, kò rìn pẹ̀lú protocol. ṣé ó gbọ́dọ̀ rìn pẹ̀lú protocol kó tó wá sílùú yín? ẹ bá ń tẹ̀sílẹ̀ agbẹ́rẹ́ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. That's not the right narrative. I can never politicize that. I'm the one bearing the brunt and the pains and the sorrows of the IDPs in my state. The very respected Peter Obi was a governor. And if you're coming into someone's state, there are protocols. A very high personality, you're coming into someone's state, and your party does not even know that you are coming. And the sitting governor do not know you are coming. And then you are going into where I'm protecting even most, the IDP camp. It's my duty to protect them. They have been disbalanced. And then I need to protect them even some more. So I don't know the intent you have. Is it not courteous enough just for me to know as a sitting governor and even to provide even more security to you and to prepare the minds of the IDPs in there that some guest is coming to visit with them? But the gentleman said he made several attempts. We have been getting some United Nations he said he made several attempts to reach you. And there is a United Nations. But you were not reachable. No, sir. There is a United Nations. I mean, that is not a true story. If he couldn't reach out to me, I have a chief of staff. I have an SSG. I have a PPS. He said he reached out to your ADC. Your ADC said he hasn't seen you in 3 days. No, that's not true. That's not the duty of the ADC either. But you were talking about protecting the people of Benue. Mr. Governor, quickly, because some UN data is showing malnutrition in Benue IDP camps. Your critics have asked, how does limiting help align with your priestly vow to serve the poor? If according to the gentleman, that his intent is to come and reach out to your people and give to them, how do you respond to this concern? How would I have known that his intent was just to come and visit these people? I don't want people politicizing the IDPs. They are not there when we're suffering with them. They are not there in their own sorrows. I am. I'm there with my people. Èsì tí gómìnà Benue tó fún Ogbeni Peter Obi rè ẹ gbọ́ ṣé ẹ̀yin ò rí pé òun gan ló ń play politics. Ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já dọ́dọ̀ Peter Obi òun náà lọ́rọ̀ sọ kì í ṣe pé ó fẹ́ dá arákùnrin lóhùn o ṣùgbọ́n ọ̀rọ̀ míì tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ wípé àwọn ló fẹ́ gbà. Bí ìgbà tí Yorùbá bá ní à ń gbòòrò ọmọdé lọ́wọ́ kú ó ní wọn jẹ́ kó òun rákìtàn rè jẹ́ ó ní wọ́n tún ń gbowó láti bú àwọn tán fẹ́ gbà wọ́n kúrò nínú ìnira. That we are now go to the social media, all those that are being paid 20,000, 40,000 monthly to abuse your youth, whom you are fighting for their life because at over 60, I have just few years to go. But we can get it right. Ó rọ àwọn ẹjẹ́ sáré fún ilọ́pdẹ̀tì lórí ọmọ arákùnrin ọmọ Haúsá ńgbà tí ọ̀rọ̀ Rọ̀mí ṣẹlẹ̀ ó jáde àtìgbà náà ní ti ń jáde wọ́n wá ló ṣe post kan lẹ́nujọ́ mẹ́ta tí DSS ń wá kiri mo ní sọ́nà rẹ̀ ló jìn tó bá náà ni ẹ wá ó wá jọ ọmọ Ìgbò àbọ̀mọ kìnnì kan ni ẹ ti mú ní ìsìn ṣùgbọ́n ẹ wá ilé ìpápápá kí ló sọ tó fi ń wá wọn ní ó sọ̀rọ̀ wípé ó àdírẹ́sì ààrẹ Tinubu ó mọ̀ọ́mọ̀ àdírẹ́sì ààrẹ Tinubu wípé káàrẹ Tinubu sọ̀rọ̀ ẹ o ààrẹ Tinubu kì í ṣe president àwọn mùsùlùmí ní Nàìjíríà ó ló lè jẹ́ president Nàìjíríà
ó ní ṣùgbọ́n kì í ṣe president mùsùlùmí ó ló lè jẹ́ chairman fún ECOWAS ó ní ṣùgbọ́n kì í ṣe chairman àwọn mùsùlùmí ó ní nídìí èyí ó lóun gbọ́ tí wọ́n ní kò sí òfin tó sọ wípé tán bá bú Muhammad tán bá sọ̀rọ̀ òdì sí Muhammad wípé kán pa ẹni tọ̀hún ó ní lọ́dọ̀ tàwọn ó ní òfin yẹn ó ló fẹsẹ̀ múlẹ̀ nínú Islam táwọn practice nílẹ̀ Haúsá ó ní bí ìdílé ààrẹ kankan bó sọmọ ààrẹ ló sọ̀rọ̀ sí Muhammad àwọn wọ́n ní ó wá ń fọwọ́ sí ọrùn báyìí bí ìgbà tán bá fi ọ̀bẹ síyàn lọ́rùn ó ní àwọn ọ̀pá ni ó ní anybody mo wá ní bá ààrẹ gan bá wá sọ̀rọ̀ ààrẹ ò tiẹ̀ lè sọ̀rọ̀ sí Muhammad ṣé ó nìkan rè pa ààrẹ ni wá rántí ọjọ́ sí wọ́n mọ̀ ti sọrú ẹ̀ rí tí kanú wọn pèpè wípé só yẹ kí ààrẹ tó jẹ́ mùsùlùmí ṣebí tíkẹ́ muslim ticket náà dìbò fún só yẹ kí ààrẹ tó jẹ́ mùsùlùmí kó fẹ́ pásítọ̀ kó fẹ́ obìnrin tó jẹ́ pásítọ̀ ní redeem pé kan pa wọ́n ti pèpè wípé kan sọ̀kò pa ìyàwó ààrẹ rí náà ní north wọ́n wá náṣẹ́ ẹ̀wò bó ṣe ń fọwọ́ sọ́rùn wa náà yóò tún fọwọ́ mi sọ̀rùn báyìí n ti ń gbìyànjú àti ẹ̀rí n ti ń gbìyànjú àti sọnù ṣùgbọ́n wọ́n náà ń wá ọbẹ̀ bá bọ́n rí o ẹ̀júwe ibi nọ́mbà lé rẹ o. ẹ wo ibi báyìí mo ti wá rajà mo ra nǹkan 2,300 ní Chicken Republic mo mistakenly send 2,000,003 láti gbà yẹn ẹ understand. ẹ má pọ́ǹtì fún ìṣòro mi ní sọ. ọ̀dọ̀ yín bá ọ̀sẹ̀ face camera ni mò ń ṣe ẹ̀mí ń sọ fún yín ni so 2,000,003 mi wà mí láti Friday wọn ò dáwọ́ yẹn padà wọn láwọn ń fìlì fọ́ọ̀mù kan ó possible lọ́la Chicken Republic mo wà sẹ́rí báyìí ó possible lọ́la Chicken Republic garage offer tank garage offer yes so wọn bá ti dówó yẹn padà lọ́la Friday wọn ní síbí báyìí lọ́la o ẹ̀yin èèyàn ẹ má bá mi share rẹ̀ gbogbo íńtánẹ́ẹ̀tì pátápátá kó kọ̀ọ̀gá wọn pátápátá lára lọ́la 2,000,000 láti last week Friday ọ̀la wọn máa pé 8 days tí wọn bá ti sanwó mi lọ́la ẹ ọdí sáà kan san lọ́la wọn làwọn máa reverse 2,000,003 láti last week tó tọ́ wọn bá ti san lọ́la wọn máa gbàlejò ń bí lọ́la o kò ń ṣe taburú salamu alaikum. If they tell you define Nigeria in one word, don't go too far. Exaggeration ni jàre bó ló ṣe sọ pé problem Nàìjíríà tó yìí tá ń tú mọ́tò ìta ń tú dashboard ẹ̀ gan ṣé dashboard mọ́tò lélẹ̀ àbí irọ́ ti márúwá ni lórí jẹgbọ̀njẹ̀gbọ̀n báyìí èmi ò gbà pé problem Nàìjíríà tó yìí o ó ti eléyìí ti dojúrú jù ṣé Nàìjíríà dojúrú tó báyìí ni ṣe ráwọn èèyàn gan-an bí nǹkan ṣe le tó Nàìjíríà náà ṣe ní ọgbọ́n sí láti fi máa fi nǹkan máa fi wéra wọn ẹ̀wọ̀n tó fi wé pọ́blẹ́mù Nàìjíríà ó jù bẹ́ẹ̀ lọ brọ́dà mi ó jù bẹ́ẹ̀ lọ ó yẹ kí iná wọn sọ lápá kan kéèfín máa rú lápá kan ìgbà wọn láàtò mọ̀ pé ọ̀rẹ́ èèyàn tó rẹ̀ jẹun tó yóò san 2-3 tó ṣe mistake tó san 2.3 million wọn ò tí ì dòwó ẹ̀ padà dòní ní Chicken Republic tó sọ ó ti pọ́jọ́ mẹ́jọ láì ṣe kó fẹ́ ṣèkó mọ́ ẹ̀pọ́jọ́ mẹ́jọ náà wọ́n ṣèkó mọ́ wọ́n fẹ́ bá ṣèkó ìkómọ owó rẹ̀ ní kan kó mọ jáde kan kó Nàìjíríà ìṣègájú ó já kó ń bẹ́ já dọ́dọ̀ arákùnrin tí Nàìjíríà happen sí o àbóhùn ló ṣe àfọwọ́fà tí ó bá àyàn gba owó tí ó mọ̀ wípé owó scam ni owó fraud owó jìbìtì láti ìlú òyìnbó ó lóun rò pọ́n fẹ́ bọ́ọ̀lù fóun ní 200k ló fẹ́ gbé lọ sẹ́wọ̀n báyìí 200k naira kọ́ o 200k dollars. 20 years to life 20 years to life in prison now I'm at the face 20 years to life in prison now at the face because I do middleman I do my God call me say one send 200k from my account say one of the guy go send them I said okay no wahala because this guy normally na big boy I said okay send them he say but the agreement is say I keep 50 my say one just dash me 50 my send them 150 say you know me I say okay correct guy because all of us know say the guy the ball like I can't be happy they like that 50 solve a lot of problem for me then I can't run back the 150 guy. This happened in 2018. Listen, pay attention to it now. They tell you 2018, now this thing happened. Guy, my lawyer called me last night. Tell me say I'll come in the office tomorrow morning, first thing tomorrow morning. Because they have warrant for my arrest. And they tell me for phone say, and they were looking at 20 to life in prison because the woman went them dupe by himself in the process. So they consider all those things. And God,
I dey call the guy, number no they go. And nothing they have, they me and I'm never talked for years, guy. This happened in 2018. I call him, they go, nothing that guy. I just they start like I know nothing that they do. Like I know like only my information they have. Say that maybe the last person they send money to. And after that money, a couple of weeks later, by himself. So they come, they trace everything back, everything they come back to me. Because now me they know. Guy. I don't know what I go do. Like I never achieved anything for this country. Guy, I don't know this country for a long time. I never achieved anything. Guy, girlfriend I call my mother. Guy, what's I go tell mom see? Say I come here, I no achieve anything, I no build house, I no buy car. I no do anything for anything I don't promise I'm no do. I go to spend my life in prison for another man country. Or top money where I know to spend. God, I beg, I beg una, I beg. I don't even know why I beg una, but I just beg because they say also for Igbo they say also chuage, you go run back to your people's house. No, also chuago mo, also chuago ma. Ó ṣe ní láàánú o tí ò bá jẹ́ content ní í ṣe o tí ò ṣe comedy o ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe gbọ́ wọn lórí nílùú lórílẹ̀-èdè èèyàn kan pè ọ́ big boy o mọ́ṣẹ́ tí ń ṣe o ó ń bọ́ọ̀lù fún ọ ń fún ọ lówó wá ní èèyàn kan fẹ́ sẹ́ndì $200,000 sí òun pé ṣùgbọ́n àkáǹtì rẹ̀ lòun fẹ́ lò òun ó fọ́n 50,000 ó mọye kéèyàn máa ṣiṣẹ́ nọ́ọ̀sì gan kò lérè yóò pẹ̀lú bó bá ṣe ń san bíìlì tó yóò kọjá ọdún kan kó tó lè save 50,000 láti inú sálárì rẹ̀ ni o tí yóò bá mú nǹkan mímọ́ o. Wọ́n mọ̀ káwọn èèyàn ń gbowó nọ́ọ̀sì ń gbowó ṣùgbọ́n àfi tí yóò bá ní bùkátà Nàìjíríà tàbí tí ò ní bùkátà sí bòmí èèyàn wá lóhun ó fún ọ lódìdí 50,000 torí pé òun lo àkáǹtì rẹ̀ wọ́n náà gbà á ó ti wọ gàù báyìí ẹni tán gbá ní $200,000 wọ́n ló kú ẹni tó gbá ẹni yẹn wọ́n rí information wọ́n tán sẹ́ndì owó sí ẹni ẹlẹ́ni kò yá lọ àkáǹtì tiẹ̀ torí irú ọjọ́ báyìí náà ni ẹ kìlọ̀ fún ọmọ yín ẹ kìlọ̀ fún brotherhood àwọn ọmọ tó rè ìlú òyìnbó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò gbúrò àwọn ọmọ wọn tàbáwọn ìyè kan wọn tó rè ìlú òyìnbó fún ọdún pípẹ́ wọ́n ti wọ gàù wọ́n ti lọ senior school wọ́n ti rí jẹ́wà nọ́mbà ẹ̀gbọ́n ò lọ nọ́mbà ọkùn yẹn ò lọ ẹ wà ní Amẹ́ríkà fún 20 years tí ẹ ṣe nǹkan kan bọ̀dá ti rí jẹ́wà wọlé tí ń bẹ̀bẹ̀ ní ìsìn kò sọgbọ́n kankan tó lè dà kò sí escape route fún kò lè report ara ẹ̀ mọ́ torí wọ́n mọ̀ wá kiri ni ó ń gán sọ lóhun òmòdì tó ń ṣe ń sọ bóyá àdúrà ló ń fẹ́ kẹ́ gbà fóun ni o torí kì í sọ̀rọ̀ owó ní ìsìn in fact kòkó yẹn jáde péye tó ná ń bẹ̀rẹ̀ àwọn yẹn ò tiẹ̀ ní gbà torí àkáǹtì rẹ̀ náà fi gba 200k ẹ jẹ́ àmọ́ fi gbogbo kìíní ìkọgbọ́n wọ́n láàánú ìrákòbá o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ń rí náà ojú kòkòrò ń tiẹ̀ lómi ìdébẹ̀ o ìwọ̀fà ìfàǹfà ó ń fa àyàn lápò ya 20 years ni ó rè ṣe lẹ́wọ̀n pé ó tiẹ̀ tún gba plea bargain ni o 20 years ni ó rè ṣe lẹ́ni tó rò ó fẹ́ lọ sórí rẹ̀ ń lo èbó ni o kò ní í ṣẹlẹ̀ sí a o. Even know say they weren't there, like, and I even get lucky say didn't tell me before all this, because if you don't tell me, they for just come arrest me. But now she don't tell me, like, we don't they talk, I'm lawyer to lawyer talk. So before I go even get like before they go even come say they won't arrest me, the guys go through my lawyer. So at the good tomorrow do be that be saying now immigration law, I know if they carry this kind of case, but now my immigration law, I find out what they go on, So now I have to go find other lawyers so they handle this kind of case, because immigration law they different from people where they do this kind of case. Because that 20 years to life, like, no be waiting me I go do. I know say and the law they tell me say now waiting they don't hint time. So now they hint and they hit and they be saying now the full time and I go do. So but the thing is I don't do any kind of time, guy. My reason to come to this country, not to come go sit down for one kind of prison, just they lavish for like that. And the thing is we go fight this case. And I don't even know what's in the go on. As me and you day here like this, I don't know what's in the go on, guy. I just day on my own person, carry money, give me. If person send money for me, say give to this person. I was so naive. This was back in 2018. Like I was young and happy. I was just happy. So I just say, okay, I'll do them for you. And I'll just run them. Like, it's nothing. I get the capacity to do them there. And the money came in my account and I did the transaction, sharp. And I know even that was the only time I ever did this. People, they say, there's a man. Like, that was the time that I ever do something like that in my life. And I was doing it because I was trying to help my friend, a very, very legit friend who I've been getting a good relationship with. If I had known that it's going to turn out this way, I wouldn't have done it. Ó dá àwọn ẹjọ́ sáré dé airport o àwọn airline ó ń jọ bí ẹni pé wọ́n ti ń ṣe agbódegbà fólé o wọ́n ń jí ẹrù àwọn èèyàn ní ìsinyìí o ẹ máa sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ń gbẹ́rù o
bóyá kẹ́ ẹ kú rè mọ́ lo pọtimọ́tò ayé àtijọ́ tán máa fi rin ṣe bóyá òní kẹ́ ẹ máa fi gbẹ́rù yín báyìí o ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹni tí wọ́n jí nǹkan nu ẹrù rẹ̀ táwọn airline náà sì kọ̀ǹfàmù ẹ̀ pé ọ̀dọ̀ àwọn ló ti ṣẹlẹ̀. Yeah, this lady scanned it when I left Cape Town. My bag was weighing 19 point something. It still shows on the tag. And they both scanned it. They can see that now it's weighing just 13 point something. I'm just doing this as evidence in case of legal purposes. They opened this bag as well. The zipper, tag Agola, one of the most useless airlines you can try in this world. It was both of them were locked with zip. They were locked with padlock. This one was locked with the inner lock. This one was locked with padlock. They tore it. And now they're telling me that that's how it came. Although they already admit to it that, yeah, it was tampered. Padà ó mà ṣe o arákùnrin tẹ́ ń wò yìí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn mojú ẹ̀ àfi bá a ṣe déédéé gbọ́ tán ànáǹsì ìpapòdà rẹ̀ tó tún wá jẹ́ pé ó ń ṣe live show lọ́wọ́ lórí TikTok ibẹ̀ ni ó gbà lọ ibẹ̀ ni ikú dé bá ó mà ṣe o eléyìí ní agbára o mo wò báyìí mo ní mo mọ arákùnrin yìí tó máa ń gbóhùn sókè lórí ọ̀rọ̀ kú Mohbad báyìí ó dà a ní kábà ọgbẹ́ bí ẹ̀kẹ́dùn ni o nítorí mo mọ rírì àdúrà tẹ́yìn tèmi máa ṣe fún mi ẹ ti wá rí ìdí tí mo ṣe máa ń sọ wípé ẹ jọ̀ọ́ wẹ̀yìn tẹ́ ẹ fẹ́ fún mi lówó ẹ bá ń fowó yẹn ẹ bá ń sọ́dà dùà orí àgbáyé orí afẹ́fẹ́ ó dá kọ́lọ̀ ń jọ kó bá dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn kó tẹ̀ sí afẹ́fẹ́ rere o lórí live show bí yírùn yírùn báyìí ni àwọn kan ní season àwọn kan ní oríṣiríṣi làwọn èèyàn ń sọ ṣùgbọ́n bóyá Ọlọ́run fi ikú bò láṣìírí ni ṣùgbọ́n kò ní kàn yín mi báyìí o a lè lo gbogbo ẹ̀ tán àwọn kan ń gbé wọn lò ó ṣùgbọ́n. Ìjà ò dọ́là mo rí o ìjà ò dọ́là ìjà ò dọ́là ara mi ìjà ò dọ́là eré ló yẹ ká máa ṣe ìjà ò dọ́là lótìtọ́ ni lágbájá ṣẹ̀ ọ́ bẹ́ẹ̀ náà ni ohun tó ṣe fún ọ ó wá dùn ọ́ wọra bẹ́ẹ̀ náà ni ìwọ sì ti pinnu pé wọn ò lè dárí jìn bẹ́ẹ̀ náà ni ó sì ti ronú pìwàdà ó sì ti bẹ̀ ọ́ bẹ́ẹ̀ náà ni ó fọlọ́run bẹ̀ ó folúwa ọba bẹ̀ ọ́ bẹ́ẹ̀ náà ni à ń ṣènìyàn gan-an à ń sọ ọlọ́run ń dárí jìn káwá sọ pé èèyàn láṣẹ tí ò ní dárí jìn àwọn kan wà àwọn ìdárí jìn ṣùgbọ́n ọlọ́mọdé àkó wọn ọlọ́mọdé àkó wọn kí ló dé tí mo fi kọrin yìí ó ní mo fi kí yín káàbọ̀ lórí ọ̀rọ̀ tó ń fa ìfàǹfà lọ́tún lósì lórí ọ̀rọ̀ àwọn ọba wa àwọn ọba tó yẹ ká pọ́nlé àwọn kan láwọn ọba ò pọ́nra wọn lé àwọn kan ní Ọ̀gbẹ́ni Bobby ọgbọ́n àgbà ló lò ń bẹ̀ ó fi ó gbá kìíní ẹlẹ́sẹ̀ ó ẹ̀yin èèyàn ṣe láì trọ́bù báyìí wá trọ́bù tí ò dá lóòótọ́ àwọn ògbésí tí kìíní lẹ́yìn tèmi ń bẹ̀bẹ̀ fún lórí ẹ̀ mo ṣe kọrin pé kí ni ntàjọ ń bára wá fà yìí torí nígbà tí mo wo gbogbo bá ṣe ń fà yìí mo rí wípé fífà yẹn gan bí ẹni wípé nígbà téèyàn bá dẹta kúlẹ̀ fún èèyàn ni pé ẹni tó ṣe gbùrú èmi ò gbé sí èèyàn kan lẹ́yìn báyìí ó ti yá jù ẹni ta ni mò ń sọ ó yá jù fọba tó bá jẹ́ pé irú ìgbésẹ̀ yẹn náà ṣẹlẹ̀ ṣùgbọ́n bá ní ò ṣẹlẹ̀ ẹni tán ní kíní ẹni tí wọ́n náà lù ìyẹn ló ṣẹlẹ̀ kí wá ló yẹ ká ṣe time ẹ jẹ́ ká ní sùúrù ó yanjú ẹ ojú tó bá farabalẹ̀ àrímù èmi ò ní ká mọ́ sọ̀rọ̀ èmi ò ní ká mọ́ kanjú abẹ́ǹkò ẹ mọ̀ wá yìí kí pẹ́ wá bó ti ẹ̀ jẹ́ pé àríyàn fìn nínú ká mọ́ kanjú abẹ́ǹkò fún àríyàn fìn ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ́gùn fẹ́ sí díẹ̀ àti fáwọn tí wọ́n ń sáré kó bu ọba ẹ fi ọba lára balẹ̀ ìgbà mí èèyàn tẹ̀ wọ́n ní ó dáa òṣèlè àdẹ ó sì mí ẹ jẹ́ àwò ẹ mọ́ tí ìjà
yóò bà nǹkan míì jẹ́. Ṣé ẹ rí nígbà míì èèyàn máa torí téèyàn gbé dání tó gbé dání ọmọ fi àgbàmọ́ra náà ń pè é torí tó gbé dání òní bí ó bàjẹ́. Tí Yorùbá sùúrù wà endurance wà. Sùúrù is patient, endurance yàtọ̀ kì í ṣe sùúrù o. Endurance ni wípé bó ṣe ń ní sùúrù yẹn ti fẹ́ pin ara ní wọ́n à ń bẹ ó mú ìnira wá. A máa ń sá eré kan ní irin ní kìí ṣeré, a máa ń rìnrìn kan àwa tá a lọ fún àgùnbánirọ̀ tó máa ń pè ní endurance trek. Wọ́n ní kó ń dúró ní àárín ìgboro. Ibi tá a ti lọ rìnrìn yẹn nígbà yẹn tí mo ti lọ sáàfù Sókótó inú gbó inú jù ní àti ẹ̀wọ̀n yábẹ̀ làwọn Lákúráwá wà ní ìsìn tọ́lọ̀ ń yọ wá inú gbó tó ọmọ wọn ò mọ̀ pé wọ́n ní mountain bẹ́ẹ̀ ọjọ́ ẹ̀ mo mọ̀ pé wọ́n ní mountain tí yẹ̀pẹ̀ ó mọ̀ fa ẹsẹ̀ tí ó mọ̀ fà ọ́ lẹ́sẹ̀ padà. Endurance trek gbogbo ọjọ́ la fi rìn, the full day la fi rìn tó ní kálukú help ara wa tá à ń help ara wa. Endurance yàtọ̀ sí patient. Èmi ò tiẹ̀ tí ì wà ní ká ní endurance ní ìsìn. Ẹ jẹ́ ká ní patient. Kò tí ì pẹ́ jù. Ẹ jẹ́ ká ní patient. Asádùpẹ́ ẹni tán náà ní ẹ̀rí àbí. Ẹ jẹ́ ká ní patient. Ẹ mọ̀ tí ìjà Simon Kobo torí sùúrù lèmi béèrè fún o. Ẹ wo ti ọ̀rọ̀ ni ẹ mọ̀ bínú o. Ẹ jẹ́ n tún ra gba ìṣẹ́jú kan. Ẹ wo tọ̀rọ̀ tọ̀ ni níbi nǹkan bíi ṣébẹ̀rẹ̀ ọdún tó kọjá ni àbí ọdún méjì sẹ́yìn. Arábìnrin kan jáde kò sẹ́sùn táwọn fi kan Ọọ̀ni tán ó bọ̀n sùn ní o ó gbowó lọ́wọ́ àwọn ní o. Gbogbo ayé ló tẹnu àbùkù. Gbogbo àwọn tí ń bú Aláàfin lónìí nìsín ẹ lọ wo orí akáìfù íńtánẹ́ẹ̀tì wà ń bẹ̀ kì í gbàgbé nǹkan torí àwọn ọmọ Nàìjíríà wọ emotional bọ́n ṣe rí gbogbo ẹ̀rí yẹn báyìí pàá wọ́n sọ̀rọ̀ sí Ọọ̀ni bí arábìnrin ṣe bó ṣe ń pù sí pépà jáde tó ń pù sí ẹ̀rí jáde tó ń àṣẹyìnwá àṣẹyìnbọ̀ lónìí báyìí mélòó náà tó sọ̀rọ̀ sọ̀rọ̀ ní lọ́jọ́ yẹn náà ti ẹjọ́ yẹn mọ́ mélòó wọ́n sọ̀rọ̀ burúkú sí Ọọ̀ni wọ́n wọ́ Ọọ̀ni ńlẹ̀ gan ni olórí ẹ̀rọ ayélujára wọ́n wọ́ Ọọ̀ni débi pé mò ń wo báyìí pé ara sì ń tì mí láti mọ́ ní ṣé ibi ojúmọ́ ti mọ́ wá náà rèé olórí ibẹ̀ náà wọ́lẹ̀ yìí. Mo gbé program kan lórí ẹ̀ lọ́jọ́ yẹn ní orí Facebook gba àwọn èèyàn ní kí Ọlọ́run lára mi 9-10 pé orí ti ẹ pé èmi ò sọ pé arábìnrin tó sọ̀rọ̀ kó parọ́ ṣùgbọ́n ẹ ní sùúrù nígbà tó yá Ọọ̀ni náà ṣe press brief wọ́n sọ̀rọ̀ jáde wọ́n ṣe àṣẹyìnwá àṣẹyìnbọ̀ arábìnrin dàbá ní ìsìn gbogbo ọ̀rọ̀ yẹn ẹni bóyá wọn pa náà ni wọn fẹ́ àgbọ́ ṣùgbọ́n Ọọ̀ni náà lẹ wá ń gbèsè lẹ́yìn ní ìsìn lòdì sí Aláàfin sùúrù ta ní ẹni lọ́jọ́ sí yẹn náà táwọn Ọọ̀ni tún fi wá ní ìpẹ́pẹ́ kí wọ́n mọ̀ lékún ní ẹni tá a fẹ́ nù ṣùgbọ́n ìyẹn ò ní ká mọ̀ pé wọ́n ṣàkíyèsí ẹ mọ̀ sí mi gbọ́ ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ ẹ kó fojú mímú hàn ṣé ẹ ti rí tẹ́mi ń dúró de Aláàfin ibi tí mò ń dúró de wọ́n sí ni pé tá Aláàfin bá lọ gbé ọwọ́ tí ò yẹ kán gbé lórí ọ̀rọ̀ ẹ̀sìn orí ẹ̀ mo ṣe ń paláriwo ńgbà kan ṣe òròlé fún wọn pé kí kámẹ́rà mú dáadáa o gbogbo wa la rí kó wọ́n dàbí ti wò ó tán bá rí gbé ọwọ́ lórí ọ̀rọ̀ tí èmi ò ní wọ́n jù yẹn kú àtàdùpẹ́ wọn ní kì í sàn náà jù yẹn kú ṣùgbọ́n náà àfin ló ti ṣẹlẹ̀ a sì ti pe àkíyèsí wọn sí pé Aláàfin ẹ tètè sọ̀rọ̀ síta lórí kíní só ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ lóòótọ́ ẹ mọ́kàn sọ pé ẹni tí ń gbé kíní agbọ́ yẹn ṣùgbọ́n bàbá gan ti wá fẹ̀rí síta báyìí ẹ fi tẹ́ntí ṣe prógráàmù lẹ̀ ẹni tó fẹ̀rí síta báyìí kì í ṣe bí ọ̀dọ̀ bàbá kíní lóde wa lọ àwọn ẹ̀ka náà tí wọ́n ń pàkíyèsí mi sí wọ́n ní kí n sọ fún gbogbo àwọn tí wọ́n ń lọ ṣe interview fún bàbá Ọ̀yọ́túnjí wípé kan lọ sáàfin náà mo ló dáa àìfarí apá kan dápá kan sí kan dáàfin kan béèrè lọ́wọ́ ọba pé ọba wọ́n fẹ̀sùn kan ìyàwó ò sì gbàgbọ́ wọ́n sì máa ń túnbì kan ṣe nu ẹ̀rí rẹ̀ fọ́tò rẹ̀ ohun rèé bàbá ìlú sọ bẹ́ẹ̀ ó lórúkọ kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ òwúyè kò sẹ́ni tó ní kí wọ́n mọ̀ rèé àwọn tó bá tún lọ bóyá wọ́n tún kó ìkúùkù lù wọ́n bóyá wọ́n kó ìkúùkù lù wọ́n ẹ jẹ́ wá ìdí méjèèjì ká gbọ́ tá ẹ bá wá lọ sọ́rọ̀ wa tó bá ní kò rí bẹ́ẹ̀ o ẹ̀yin ọmọ yìí èwo nù yín ọjọ́ wo ló ṣẹlẹ̀ èwo nù yín ló na kínní
ẹja ní sùúrù torí ẹ̀ lèmi ṣe ń wò pé sùúrù ni ó fojú gbogbo kìíní hàn o ẹ mọ̀jà pẹ́ lórí ẹ̀ mọ̀ ẹ ṣeun ṣe ń wo bàbá mi gbogbo bẹ́ẹ̀ ṣe ń kì mí mẹ́sàn-án mẹ́wàá mo dá gbogbo ògo padà fún Ọlọ́run lórí ètò lónìí ẹ káàbọ̀ o ibà bọ́ba jíròyìn náà rí o lọ́nà bàbá mi ló fi mí joyè mo sì mọ̀ pé ẹ fọwọ́ sí wọ́n ní ibà bọ́ba jírò of Yorùbá land káfàtà mo ní ẹ ṣeun ṣeun orí mi wú ẹ̀yin náà fi mí joyè náà lẹ́sànwó lẹ̀kẹ̀ lẹ́sànwó fìlà o oyè pọ̀ ibà olóyè rẹpẹtẹ ibà rìn gínigíní náà rí o ìmí tí kò tẹ́ ẹ̀mọ́ jẹ́dé tí yóò ẹ̀sájò ẹgbára alẹ̀ kẹ́mi òun rìn gínigíní pẹ̀lú àwọn òròyìn tò ní ogun tẹ́ rí lábala lérè fè ayọjú lójú wíńdò ní lójú fèrèsé àmọ́ ẹgbẹ́nu ọ̀nà wọlé báyìí ojú bá kó ní láti yọ ojú bàbá kan náà wọ́n ń béèrè inú kọ́mẹ́sẹ̀sán ẹ̀ bá ń bẹ̀ wọ́n ní àmọ́ sọ pé à ń sàbòsí díẹ̀díẹ̀ à ń gbéborùn ní abala lérè fè pé àbòsí the language àbòsí wípé ṣá a sọ pé Yorùbá ni lèmi náà bá ní àmọ̀mọ́ sọ lóòótọ́ a mọ̀ pé àbòsí oníyẹ̀yẹ́ làwọn ṣe ń bí o kì í ṣe ọ̀rọ̀ ẹ̀yìn yàtọ̀ sàbòsí ẹ gbọ́ ẹ̀yin tẹ́ ẹ tún mọ Yorùbá tẹ́ ẹ gbọ́ Yorùbá jù à lọ ṣé àyálò èdè ní àbòsí ṣé ìsì ìṣọwọ́ Fúlàní torí bàbá yẹn pàkíyèsí wá sí pé ká mọ̀ mọ́ language àwọn ọ̀tá wa o torí ẹ̀ mo ní wọ́n wà béèrè lọ́wọ́ yìí ó dá o èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà sáwọn wọlé ibà kanjú abẹ́ǹkò ibà sísọ lójú eégún ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin o ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ṣùgbọ́n tó bá ti jẹ́ pẹ̀lú àwọn politician mọ́rìn sàn o mọ́rìn sàn o òun ni ó parọ́ fún ọ ṣùgbọ́n mọ́rìn sàn àwọn politician torí ẹ̀ Bíbélì fi sọ wípé níwà tútù bí àdàbà ṣùgbọ́n gbọ́núgbọ́ntà bí ejò ní kò sọ́dà rẹ̀ kílì pé ní ìwà rékèrèkè ṣùgbọ́n Bíbélì tó ní tó bá ń dì pẹ̀lú àwọn tí ìwà wọn tútù níwà tútù bí àdàbà ṣùgbọ́n tó bá ti dé àárín àwọn the green snake under the green grass ìwọ náà ṣe bí green grass ẹni fi gbogbo ẹnu sọ ó ní àríkèrè kò sí wà rékèrèkè sí wọn ni bí Abraham ṣe lọ́jọ́ sí Abraham ló ṣe tóun àtìyàwó rẹ̀ rìnrìn àjò tí ọba Fáráò àbọ̀bá Hẹ́rọ́ọ̀dù ni wọ́n dàbí kìíní wọ́n sì pàkíyèsí mi sí lọ́jọ́ sí o wọ́n béèrè pé ta lẹ́ni ìjẹ́ sí ọ ìyàwó rẹ̀ sì ní oníkì sí ìyàwó òun o oníkọ́sìn òun ni o Abraham parọ́ bàbá àgbàgbọ́ odidi bàbá àgbàgbọ́ so parọ́ nù ó fọgbọ́n ṣe ni kò parọ́ tí Bíbélì sọ náà nù ìwọ náà bá ti kófìrí àwọn ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ torí ẹ̀ mo ti sọ nù rìn àjò Yorùbá nìsàn wípé gbogbo àwọn ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ tẹ́ ẹ mọ̀ èyí ṣé mọ́ dárúkọ ọ̀kọ̀ọ̀kan nù wọn gbogbo àwọn tẹ́ ń pè ní wọ́n dalẹ̀ wọ́n ní ìwúlò tiẹ̀ ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ ní ìwúlò tiẹ̀ mọ̀ pọ́n ń lo oró ejò oró àkekèé àwọn èèyàn gan ra àkekèé àwọn kìíní wọ́n ń lo oró àkekèé fún oró ni yóò sàn èèyàn ní ẹ sá fún o ejò ní ìwúlò tiẹ̀ àkekèé ní ìwúlò tiẹ̀ oyin wọ́n ń lo oró oyin bó oyin ṣe lóró tó adùn ẹwọ adùn tí ń tara rẹ̀ jáde àwọn tẹ́ ń pè ní kìíní nígbà tẹ́ bá ti mọ̀ wọ́n páwọn ilé ẹwọ inú Bíbélì gan ẹwọ arábìnrin kan tí wọ́n ní nígbà kan ní tí ṣé Joshua ló ní kí àwọn èèyàn àbí ṣé ní Jericho mo sáà mọ̀ pé Jericho ló ti ṣẹlẹ̀ tán ní kán rè ṣe alámí wá arábìnrin kan ló ṣe alámí fún wọn tó jẹ́ olówó nàbì náà lò kò gan ni àbí kí lórúkọ ìlú yìí mo sáà ti gbàgbé ṣùgbọ́n ní bẹ́ẹ̀ lọ ẹ̀yin mọ́ àmì evangelist olúwìn òjò ẹ wá ràn lọ́wọ́ ó sáámi fún wọn tán fi gbogbo agbègbè yẹn ó sì sọ ní ẹ bá ń ṣèlérí pé àwọn áńgẹ́lì gan ló lọ bẹ ó sì ṣèlérí pé àwọn ò ní pa ọ́ táwọn bá fẹ́ wá pa ìlú yẹn run ìlú tí wọ́n náà ti dẹ́ṣẹ̀ jù yìí ìlú yẹn ni pé àwọn ò ní pa ọ́ táwọn bá ti wá pa ogbó ìlú yẹn run wọ́n sì dá òun àti ìdílé rẹ̀ wọ́n dá wọn sí a nílò wọn alámí ẹ̀tẹ̀ mọ́ fi wọ́n sálámí ń tán mọ̀ jẹ ni ẹ fún wọn torí bẹ́ẹ̀ bá fi wọ́n lẹ̀ tẹ́lẹ̀ wọ́n rè bọ́ ọ̀tá Ọlọ́run tó sì fi wọ́n hàn yìí ṣé rí Ọlọ́run bá wa ń darapọ̀ mọ́ wa lórí ìrìn àjò Yorùbá nìsan yìí ẹ má bínú pé mo ń gba táìmù yìí ń darapọ̀ mọ́ wa ṣé rí ọ̀tá tó fẹ́ ṣèyàn kò fẹ́ kẹ́ ẹ mọ̀ o kò fẹ́ kẹ́ ẹ mọ̀ rárá tí Ọlọ́run bá wá fi ọ̀tá ẹni hàn ni kí
kí ni onílù mi sọ lọ́jọ́ sí? Kò lè pani mọ́, kò lè pani mọ́. Ṣé ká wá mọ́ bá ṣe nì nígbà tó lọ́n ti fojú ẹ̀ hàn, àbí wọ Ọ̀gbẹ́ni Bobby gan irú ọ̀rọ̀ ẹ̀gọ́ wo ló ń sọ lẹ́nu ẹ̀ sí? Ṣùgbọ́n láàrin àwọn tèmi ẹ̀gọ́ mi dọ́gbọ́n, ṣùgbọ́n ẹ mọ́ lé wọn sọ́dọ̀ ọ̀tá, wọ́n ń padà wo gbogbo ọgbọ́n burúkú tẹ́ ẹ ti mọ̀ wọ́n mọ́ yẹn tọ́lọ́run ti tú àṣírí wọn, wọ́n wá lọ darapọ̀ mọ́ àwọn ọ̀tá yín. Ẹ̀yin náà ẹ fi ọgbọ́n àrékérekè wọn tẹ́ ẹ rí wọn tán ń lò lẹ́ẹ̀fi bá wọn lò. Ẹni ṣé káwọn Yorùbá máa lo àrékérekè ni? Ẹ mọ́ lo àrékérekè o. Ẹjọ́ lóòótọ́ só lóòótọ́ tí Bíbélì tèmi sọ fẹ́mi nù. Ẹni tí ìbá ti sọ lóòótọ́ fún yín mọ́ finú hàn, mi ò ní o parọ́ fún, ṣùgbọ́n mọ́ finú rẹ̀ hàn. Ìwọ náà bá rìnrìn àjò àrékérekè tí ń bọ̀ rìn tó fi dé ọ̀dọ̀ ọkọ àtìyàwó, tó fi dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n sábúrò, ọ̀gá sí ọmọọṣẹ́. Àwọn kan wà tí wọ́n bá tẹ́ bá jọ engage nínú ọ̀rọ̀ sísọ báyìí, tó bá gbọ́nú gbọ́nta ó rí pé gbogbo 30 minutes tẹ́lù tẹ́ fi sọ̀rọ̀ 29 minutes inú ẹ̀ ìwọ nìkan ló sọ̀rọ̀. Wọ́n máa ká ọ̀rọ̀ rẹ̀ ni. Ẹni tó bá ti ń bá sọ̀rọ̀ tóun ò sọ àṣírí tiẹ̀ fún, wọ́n sọ tiẹ̀ náà fún. Gbọ́n gbogbo kìíní. Olóòótọ́ mọ̀mọ́ kú sípò ọ̀ka, olóòótọ́ tí ò bá fi ọgbọ́n ṣe. Bíbélì ní àwọn èèyàn mi ń ṣègbè, ó ti tó bá náà torí wọn ò ní mọ̀. Alákọ̀ọ́kọ́ nú àwọn àkórí ìròyìn respect kí n kira mi délẹ̀ sábà ń fi bá kéde fún Yorùbá Nation káfàtà ẹ bá ń fi sí. Ó dáa nígbà ìjà mọ̀ wọnú àwọn àkórí ìròyìn wà lálákọ̀ọ́kọ́ ń bẹ̀ àádọ́dọ́ àwọn ọ̀gá EFCC níbi tá a ti gbọ́ wọn ní wọ́n ti pàṣẹ fún wọn báyìí pé kán rè mọ́ kó àwọn tó ń promote CBEX tán fi gbá àwọn èèyàn ládùúró owó yẹn ní Nàìjíríà gbogbo. Ìbáàṣe pásítọ̀ ló ń sọ fáwọn ọmọ ìjọ rẹ̀ kàn mọ́ kó wá kán wá sógúndogójì, ìbáàṣọ̀gá ilé iṣẹ́ rédíò tẹlifíṣàn, gbogbo ẹni tí wọ́n bá ń bẹ̀ wọ́n rán sáti àwọn 6 kan wà lórí líìsì wọn báyìí tán fẹ́ mú. Mo ní ó dáa, àmúròyìn bọ̀ wá fún yín bẹ̀ lónìí náà ni, kò ní dọ̀la. Àánú àwọn èèyàn ṣe mí o, àwọn èèyàn wọ́n lùgbàdì jìbìtì gan bẹ̀ o. Bàbá kò ń bẹ̀ tán á tún dé ọ̀dọ̀ àjọ NDLEA níbi tó ti ń gàùn sí máìkì olórí wọn Bùbá Márúwá tó ti ń sọ̀rọ̀ wípé fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe tẹ́ẹ̀sì oògùn olóró fún àwọn ọmọ skul, ọmọléèwé, àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn tó ṣe àgùnbánirọ̀ lọ́wọ́lọ́wọ́ kan tó wọlé ṣe àgùnbánirọ̀. Àwọn fẹ́ mọ́ sí àwọn ó gbédé skul láwọn higher institution. Mo ní ẹgbẹ́dé primary school náà wọ́n ń ṣe nàmọ̀nàmọ̀ ní primary school tẹ̀rí yẹn, wọ́n wá ní kọjá. Abẹ́ẹ̀ rí fídíò kan tá a lò níjọ́sí níbi tó ti ń ṣe sáyìn gbogbo wọn láti wẹgbẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn wẹgbẹ́ òkùnkùn kámọ́ ní gbogbo wọn láwọn àjọ ẹgbẹ́ ọmọléèwé àwọn NANS náà bá kẹrùn sí máìkì wípé ó dáa o, àwọn gbọ́yìn, àwọn sì fi ọwọ́ sí, àwọn fẹnu sí, àwọn gbà, àwọn dàkọ́ ọ̀dù. Ṣùgbọ́n àṣẹwáṣẹ ìbọ̀ wọ́n ní lè bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn o, wọ́n á ní kí ló dé? Wọ́n ní lè bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ẹ̀rì bẹ̀rẹ̀ níbi gíga ẹ̀rì bẹ̀rẹ̀ níbi gíga, ẹ lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn politician. Gbogbo àwọn ọmọ skul tẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí èyí tó lówó ogbó, kò sí èyí tó lówó wọ́n mú oògùn olóró cocaine, wọ́n codeine, wọ́n mú skunky. Wọ́n ní ẹ lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn politician. Ẹ̀yin múná sì ti sọ bẹ́ẹ̀ rí o, gbogbo fọ́nrán tó fi sọ bẹ́ẹ̀ rí lọ́jọ́ sí àti táwọn ẹgbẹ́ Nancy sọ báyìí lónìí. A sọ torí ọ̀rọ̀ wọn mékì mí nì. Amúròyìn kan wá fún yín lẹ́yìn àìpẹ́ yìí, arábìnrin tí wọ́n fẹ̀sùn kàn pé ó pa Super TV CEO tó ń ṣe ẹjọ́ rẹ̀ lọ tó lóun ọ̀pá olóhùn bá nú àgbàrá ẹ̀jẹ̀ nígbà tó ń lọ ra oúnjẹ wá. Rí gbogbo oògùn olóró, obìnrin oògùn olóró tí wọ́n rán lọ rà wá, bọ́ sí ń ra skunky náà ń ra kóòkì náà ń ra oríṣiríṣi. À ń bọ̀ ń bẹ́ẹ̀, ó ṣe kókó ká mójútó àwọn ọmọ wa tí Nàìjíríà fẹ́ sọ wọ́n dà nípa oògùn olóró, kì í ṣe kékeré, ó ní agbára o. À ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la. Bá kó ń bẹ̀ tán á tún sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ tí àwọn tí ń defect yìí o. Àwọn èèyàn ń bi mí pé sátìkù gan ní pàpà defect báyìí àti Peter Obi. Mo ní Àtíkù tí ń sáré kiri, mo ti ẹ̀gbọ́ pó dọ́dọ̀ bọ̀dà Bùkọ́lá Sàràkí náà ní Kwara wípé wọ́n láwọn ò ní gbàṣẹ pé gbogbo àwọn tí ń sá lọ yẹn pé
wọ́n kàn ń fi àsìkò ara wọn ṣòfò ni mo wá ní ṣé ẹrù bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n ní lóòótọ́ ni kí n gba ọ̀rọ̀ àwọn ọmọ ní ó dá a mú ọ̀rọ̀ bàbá kan wá fún yín olóṣèlú náà ṣùgbọ́n haúsá ni án ṣùgbọ́n wọ́n sọ ọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ defection kí wá sàwọn nìkan Sówùmí náà sọ̀rọ̀ lé lórí ẹnu rẹ̀ sì dùn báyìí bọ́dà Délé Mọ̀mọ́dù ló sọ lánàá àwọn èèyàn sì fún wọn feedback lórí ọ̀rọ̀ yẹn ẹ jẹ́ àgbọn tí Sówùmí àti haúsá ìsọ á fi léra wọn ní sísẹ̀ntẹ̀lé náà àkójọpọ̀ òròyìn. bàbá kò ń bẹ̀ tán á dé Rivers bí tá a ti ń lọ pé ká dé Rivers la ti ń gbọ́ tán ṣàǹpòwe tán ń kọrin pé sàkí ń ṣe bí ọ̀rá egungun ń ṣe bí ẹran o pé wọ́n ń pe gbogbo ẹranko tó níwo ìgbín náà ń yọ imú níta lẹ̀ ń pòwe fún yé pòwe ìṣá wọ́n ní gómìnà kọ́ wọ́n ní administrator tí ààrẹ Tinubu tán fi tìpátìkúùkù yàn fún wọn ní ìpínlẹ̀ Rivers mo ní kí ló tún ṣẹlẹ̀ wọ́n ní ṣé mo gbọ́ pé wọ́n ṣe mítìn ní NEC lánàá mo ní mo gbọ́ sí ìyẹn àwọn àjọ gómìnà ìpàdé gómìnà mínísítà àti gbogbo àwọn olórí mínísítírì lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní àfi bí báàsì náà ṣe yanjú mo ní kí ló dé tí ò ní yọjú ṣé bí ààrẹ Tinubu ló fi síbẹ̀ sí bí odidi ìpínlẹ̀ kan ló náà ń ṣe àkóso lé lórí wọ́n ní kò yẹ òfin òfààyè ìgbà kó yọjú wọ́n ní sọ jẹ́ gómìnà tó bá ń pe gómìnà tó lè dáhùn mo ní ẹ̀tún rí yẹn sọ wọ́n ní pàápàá jùlọ ó ti ẹ̀wà jẹ́ táìmù tí ilé ìgbìmọ̀ asòfin kékeré yẹn House of Rep tí wọ́n ti invite ẹ̀ wọ́n ti sọ mọ́ ọ̀nà ẹ̀ pé àwọn ìgbésẹ̀ kan wà tí ń gbé tí ò fararọ tẹ́yọ́ tí òfin ò tí lẹ́yìn pé àwọn làwọn buwọ́lu yíyàn sípò rẹ̀ pé kó gbàgbé pé ààrẹ Tinubu ló gbéṣẹ́ lé lọ́wọ́ o pé bó sì ṣe wà yẹn obligation tó ní kìí ṣe sí ààrẹ Tinubu nìkan ó ní sí àwọn ọmọ ìpínlẹ̀ Rivers àti látara òfin pàápàá jùlọ tó jẹ́ wípé kìí ṣe Fubara nìkan là ń suspend àwọn lawmakers wọn náà pé àwọn yìí tó jẹ́ House of Rep members ìgbìmọ̀ tí wọ́n gbé dìde kó mọ yẹ ọwọ́ rẹ̀ wò pé àwọn làwọn dúró gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ asòfin torí pé kò sí ìpínlẹ̀ kan tó gbọ́dọ̀ wà láì ní ẹni tí ń ṣe òfin ṣaṣojú ṣòfin fún un pé àwọn gbọ́ pé ó ti ń ná bọ́jẹ́ẹ̀tì ó ti ń ná àwọn owó kan ó ní ta ló sọ bẹ́ẹ̀ mo ní ó dáa á mú NEC meeting wá fún yín bẹ́ẹ̀ náà ni àádọ́dọ́ ẹni tó sọ bẹ́ẹ̀ ìkan lára àwọn ọmọ Rivers náà ni náà ganu sí máìkì wípé àní bọ́ọ̀ì yìí mo ní Rivers lẹ́ ń pè ń bọ́ọ̀ì àní ó ń gbé ìgbésẹ̀ tí ò yẹ kó gbé iṣẹ́ tán ran kọ́ ló ń jẹ́ pé bó bá sì jẹ́ wípé iṣẹ́ tán ran náà nìyẹn lábẹ́lẹ̀ pé ó ń ṣe iṣẹ́ jẹ́ pé àwọn ò fẹ́ nílò àwọn mo ní ó dáa ṣé máa ní Fubara náà ti fẹ́ dìfẹ́sì wọ́n ní káyé sọ bẹ́ẹ̀ mọ̀ wọ́n ní ká tutù ẹ̀dànù wọ́n ní wọ́n ń gbègbè kúgbè kiri ni mo ní ó dáa á mú gbogbo àwọn èèyàn wa débẹ̀ mo ní ó dáa á jọ fojú sùnùkùn wò á dé inú ìpàdé NEC wọn á sì mú ọ̀rọ̀ bàbá ìwà fún yín ọmọ Rivers ni ṣùgbọ́n nínú ìpàdé òun náà làwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ sí àwọn gómìnà wípé ẹ kó orí yín jọ ẹ kó ẹsẹ̀ yín jọ ẹ tẹ̀léra yín ẹ ṣe ìpàdé bọ́n ṣe ń pààyàn tó iná ẹ sọ̀rọ̀ débi state police kílẹ̀ wá lọ sọ ń bẹ̀ mo ní sẹ́yìn ò mọ̀ wípé igbákejì ààrẹ under my boot ó ní òun ló kó wọn jẹ nínú ìpàdé yẹn ni ẹ mọ̀ pé state police ẹ mọ̀ pé ara èròjà restructure ni ẹ mọ̀ pé state police ẹ ti gbàgbé pé ara èròjà restructure ni tí a ti gbàgbé tí igbákejì sọ ń gbà náà ni tó ní restructure under my ẹ bá ń parí ẹ bá kó ń bẹ̀ láfún lọ́pdẹ́tì lórí ti àjọ nimet làwọn ń pè wọ́n ní nimet ni o tí a sọ pé wọ́n yanṣẹ́ lódì tó sọ wípé fly at your own race n tó mú kí CEO Earpiece tó fi sọ wípé kí gbogbo bàálù òun kó mọ́ fò torí òun ò fẹ́ dá ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà légbodò ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n náà ọmọ Nàìjíríà kan fò wọ́n láwọn airline kan sì ṣiṣẹ́ mo níbo náà ti ń rí rìpọ́ọ̀tù ojú òfurufú àti bí ọjọ́ ṣe rí ibo náà ti ń rí wọ́n ní ṣé sátáláìtì Nàìjíríà nìkan ló wà ní mo ní wọ́n sì ti ní kán mọ́ lo sátáláìtì mọ́ ẹ̀ ń bá ní sátáláìtì mo ní sọ̀ ní lọ yọ sátáláìtì táwọn nímẹ̀tì fi ń wojú ọjọ́ báyìí ẹ̀ ń bá lo sátáláìtì ọ̀run àpáàdì nílọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n tí bàbá yẹn sọkọ́ nìyẹn o bàbá yẹn ń ṣàlàyé ni o bàbá làwọn èèyàn ń búkó sọ bẹ́ẹ̀ o bàbá yẹn náà rí fáàsì ọ̀rọ̀ àwọn bóyá kì í sínú Kùránù ganan ló wà wọ́n láwọn àdíìtì kan àwọn àyà kan làwọn kan fi síta
tán fi ń ban wí ṣùgbọ́n bàbá ní àwọn èèyàn fẹ́ di ẹrù ẹ̀ lé lórí ẹ mọ̀ di ẹrù ẹ̀bí lé bàbá Mọ́ríkàsì lórí o. Wọ́n ní àwọn onímẹ̀tì náà ti dá ìyanṣẹ́lódì wọn dúró wọ́n fún ìjọba ní gbèdéke láti dáhùn sí àwọn ìbéèrè wọn àwa mọ̀ o bóyá wọ́n dáhùn. Láti bẹ̀ lọ á dé Àbújá lọ́dọ̀ Wike níbi tá a ti gbọ́ pé àwọn kan mọ̀ sí wọ́de débẹ̀ mọ́ láwọn wo ni wọ́n ní àwọn òṣìṣẹ́ ní olúùlú Nàìjíríà l'Àbújá ní capital territory mo ní kí ló tún dé sáré Wike tún fẹ́ wọlé wọn ni wọ́n lélẹ̀ kì í sọ̀rọ̀ wọléwọlé o wọ́n ní ó ń fẹ̀tọ́ wọn dùn wọn ni wọ́n ní látìgbà tí ààrẹ Tinubu ti buwọ́lù minimum wage wọ́n ní wọ́n gbé owó wọn sókè wọ́n lówó àtijọ́ náà fún wọn mo ní ṣé wọ́n nílé láti kẹsàn-án ròde ṣé bí Àbújá náà ti ṣòfin Àbújá náà ti pàṣẹ kí ló wáá dé tí àwọn state mi ti ń san kí ló dé tí gọ́vnà Wike tí ò san owó wọn ní Ìgbòho ní ṣé mò ń sùn ní pé ìgbà wo ni mo tún pe Wike ní gọ́vnà pé ṣe bí mínísítà ni mo ní sẹ́yìn ògbẹ́ interview tó ṣe láìpẹ́ ni tó ní bóun ṣe jẹ́ mínísítà lòun tún lágbára ju gbogbo gọ́vnà lọ pé gọ́vnà lòun náà bẹ́ẹ̀ náà lòfin sì sọ torí ìpínlẹ̀ Àbújá ìpínlẹ̀ làbújá o ẹ kàn ń pè ní capital territory nítorí pé jólùlù Nàìjíríà ìpínlẹ̀ ní ara ìpínlẹ̀ ní tó bá dìgbà àdìbò wọ́n kà gẹ́gẹ́ bí ìpínlẹ̀ ni o òun ni gọ́vnà ọbẹ̀ bó ṣe jẹ́ mínísítà náà ló jẹ́ gọ́vnà ń bẹ torí ẹ̀ ló ṣe lóun lágbára ju gbogbo wọn lọ ó sì ń jọ bẹ́ẹ̀ náà lóòótọ́ ẹ̀rí pé ó ń gúnlẹ̀ galegale agbára ń gùn náà bá rè pariwo mọ́ wípé ó dáa ìwọ ló pera rẹ ní gómìnà kí ló ti ṣe sí o wá wo àwọn èèyàn rẹ o àṣé àwọn alága àbílẹ̀ náà wà ń bẹ mímọ́ ìwọ̀n kan lálága àbílẹ̀ níbẹ̀ mo rò pọ́n náà sẹ́ ń propose ẹ̀ ni wọ́n náà yẹn bá ya lọ ìgbà tí Wike sá dáhùn ìgbà tí ó fi dáhùn ó shift blame ni o àmú ibi tán ti ya lọ ọbẹ̀ wá fún yín lánàá àmú ìdáhùn Wike wá fún yín lónìí nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ tán á wà dé inú ìròyìn yìí ò lẹ́kọ̀ọ́ ní oníbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ fèèlì lọ rẹpẹtẹ wọ́n fèèlì wáyẹ́ẹ̀kì nínú bá ń bí kọmíṣánná wípé ládùúró owó tí àwọn fi ran àwọn òbí àwọn ọmọ ìlọ́wọ́ pẹ̀lú wáyẹ́ẹ̀kì tán fẹ́ sí lẹ́sìn fèèlì wáyẹ́ẹ̀kì bá iṣẹ́ ìkàwé ni abẹ́yìn òbí ẹ̀ fẹ́ káwọn ọmọ yín lọ léèwé mọ́ education is power o. Education is not a scam o ẹ má jẹ́ kán sọ fún mi pé education is a scam o pé kí ló dé táwọn ọmọ ìfèèlì lọ báyìí mo ní ẹ mọ nǹkan kan wọ́n fèèlì ló ń dùn yìí àbò owó tẹ́ ẹ kólẹ̀ ló ń kan yín lára àmọ́ bẹ́ẹ̀ kí ló fà á táwọn ọmọ yìí ṣe fèèlì tó yìí nídìí WAEC àbí WAEC ti le sí ni ṣé question yẹn ti le sí ni àbí nǹkan àwọn ọmọ yìí náà ọkàn wọn ò papọ̀ ni kí ló ṣẹlẹ̀ gangan. Nínú àkójọpọ̀ ròyìn àjọ fojú sunùkùn wo bájò mọ́ bá wà àyẹ̀mọ̀ bá nú àkójọpọ̀ ròyìn àní rí jù báyìí lọ. Àwọn àkórí ìròyìn wa fún tòní ní pápá àpá ẹja mọ̀ wọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé abala Paul Mudenge sọ ni bẹ́ẹ̀ náà ni ẹ lè pè ní abala kundus mo gbé kundus fún gbogbo yín ó yá ẹ jẹ́ wọn àyà yín fọ́tò ayọ̀ mo ti tan flash mi ẹ lè pè news flash ẹ lè pè ní flash news àwọn amọ̀ yẹ̀ yóò òyìnbó ń bí ni Yorùbá nìkan láì fẹ́ kẹ́ ká ṣe mistake lórí ẹ̀ ṣùgbọ́n èbò ogos ẹjẹ́ ìyá yín o pákàrà mo ti sáná sí lójú mo ti ya àwòrán ayọ̀ fún yín àwòrán wa àti tẹ̀yìn náà wọn ní lò fún ìbànújẹ́ o láṣẹ Ọlọ́run Èdùmàrè ó dá o alákọ̀ọ́kọ́ nu àwọn abala sánáwọlé nù ròyìn sánáwọlé tá àkọ́kọ́ mọ́ mú gbọ́ ó náà ní ti Ọ̀gbẹ́ni Amechi tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers ó náà gáhùn sí máìkì ó kẹhùn sọ̀rọ̀ ni ó wípé ààrẹ Tinubu ló ń ba Rivers jẹmu ni ó ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kí ló tún kan lára kí ló dé tó ń tún ọ̀rọ̀ rẹ̀ sọ àtúnwé asán ni ó ní kì í sàtúnwé asán ó ní Yorùbá náà ló lọ tó bọ̀ mo ní ṣèwọ̀ jẹ́ Yorùbá tó fi fẹ́ pòwe wájú mi ó ní mọ́bìnrin ó ní yáhùn ó bá yá lówe ó ní ọ̀sánwó òwe yìí ó lóhun ọ̀sán ó ní Yorùbá ló lọ tó bọ̀ tán ní iṣu atẹnumọ́ràn kì í jóná mo lórí sọ òun mo ní kí wá lóde tó ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí ó ní because ìpínlẹ̀ Rivers ò rojú ráàyè Rotimi Amechi ló sọ bẹ́ẹ̀ ó ní òun fẹ́ kín pásítọ̀ ọ̀rọ̀ tí pásítọ̀ Túndé Bákàrè sọ níjẹta ó lóun fẹ́ kín lẹ́yìn ó ní aláìlágbára àti aláìlókun inú ní National Assembly mo ní Senate lọ́mọ bá wí tán bá léèyàn ò lókun inú bóyá bí pa á tàbí ń ṣàìsàn tí kò lè jẹun ó ní bẹ́ẹ̀ ni ó ní mo correct ó ní tí ń ṣe National Assembly ní ẹ̀yìn àwọn senators àti àwọn House of Rep members ó ní ló fà á tó jẹ́ pàtọ̀dọ̀ wọn ní ògiri tó fi lanu
tí aláǹgbá tó sì wọbẹ̀ pẹ̀lú àpamọ́ lọ́wọ́ tó dira di gbogbo ẹ̀ ó dira wọlé ní Rivers tó fi rápálá tó sì gbé àpamọ́ sí apá rẹ̀ nínú àpamọ́ náà ni emergency rule wà ń bẹ̀ tán fi wá ń dagboru ní Rivers wípé àwọn ò fọwọ́ sí. Mo ní ìkànnù yín náà ti sọ àmúbọ̀ náà àkójọpọ̀ ọ̀rọ̀ yìí ó ní jẹ́ kó náà fẹnu sí kó lè yé wọn dáadáa. Ó ní gbogbo ọjọ́ ìsọ̀ ìdáwọn èèyàn gbé kiri nípa Fubara pé yóò dìfẹ́ẹ̀tì yóò ṣe o ó lóun ò rí bẹ́ẹ̀ o. Ó ní discipline man discipline politician ní Fubara. Mo níta lọ́gá rẹ̀ tá ń kọ́ ṣe ìṣe wíkẹ́ ni Fubara náà yóò ti sùn náà yóò bá dìfẹ́ẹ̀tì kò já mọ́ o torí gbogbo bọ́tẹ̀ sí ń bá ọ̀rọ̀ dìfẹ́ẹ̀tì wọn lọ atẹ́gùn burúkú ni atẹ́gùn dìfẹ́ẹ̀tì ti ń fẹ́ ní pòlítíkù tẹ̀rẹ̀ Nàìjíríà báyìí ṣùgbọ́n yóò lẹ́yìn àwọn èèyàn tí ń kìlọ̀ fààrẹ Tinubu ẹ fẹ́ mọ ọdọ́gbọ́n ṣe bí ológun ní mọ̀ ṣe ogun tẹ́ ń ṣe yìí wọ́n ní àwọn èèyàn tí ẹ fẹ̀sùn kàn wọ́n ẹ rí ìròyìn táwọn afún yín lánàá wọ́n ní wọ́n ń fagídí mú wọn ni wọ́n ń ṣe báyìí wọ́n ń ṣe tọ̀tún wọ́n ń ṣe tòsì ṣùgbọ́n nínú ìròyìn lónìí náà á mú àwọn tó ní kò rí bẹ́ẹ̀ wá o wọ́n ní wọ́n fagídí mú èèyàn kankan kan tí ẹ̀ sọ ganu sí máìkì ó lọ́mọ Rivers lòun ó ní kò sí tó jọ wípé wọ́n mú èèyàn kankan wọ́n fi tipá tí kúkú mú èèyàn kankan ó ní kò sí tó jọ àwọn ó bọ̀ fún yín lónìí níbi tó ti sọ. Ó dá o ẹja kó mẹ́ lọ́dọ̀ àmì sí ẹja dénú ròyìn mi o ẹja dé ọ̀dọ̀ Pẹ́bolo kí ló tún ṣẹlẹ̀ ń bẹ́ o lórí ti ìròmí náà ni a ní ọ́pdéètì fún yín o àwọn kíní ló ti ẹ̀wà sọ̀rọ̀ báyìí tán ṣàlẹ́ǹdì Pẹ́bolo àwọn IPOB ẹni bò ní ti IPOB ṣe jẹ́ láti ilẹ̀ Ìgbò sí kíní kò jìnnà síra wọn náà bí bàkan náà ti ẹ̀ ń sọ pé Benin pé àwọn náà máa bá lọ tán bá fẹ́ pín Nàìjíríà. Wọ́n ní ìròyìn kan tí wọ́n ń gbé nípa IPOB tó sọ wípé 6 billion naira ní Ọ̀pẹ́bolo tó jẹ́ gómìnà Ẹdó tó lọ fi ṣe compensation owó gbàmọ́bìnú fún àwọn tí àwọn ọdẹ téèyàn wọn kú pé irọ́ ló bá dé o irọ́ náà ń pa kò sí tó jọ o pé ibo ni àwọn IPOB ti rí dọ́kúmẹ́ǹtì bó làwọn ó ṣe kó 6 billion èló gan ní bọ́jẹ̀tì àwọn. Ó ní ìròyìn fògànrán ni o wípé àwọn òkòwò kankan fún àwọn tí èèyàn wọn kú ní ìròmí òyìn àwọn Haúsá tán ní ọdẹ ni wọn eléyìí ni wọ́n ganu sí máìkì tán ń sọ ṣùgbọ́n àwọn ọmọ ìlú wọn wá ń bi wọn wípé ṣé ẹ fún ọ lówó ààrẹ ẹ fún ọ lówó lóòótọ́ aṣáàgbọ̀pẹ́ ẹ lọ ọbẹ̀ pé ẹ fún ọ lówó gbàmọ́bìnú ẹ fún ọ lẹ́ńgílóòpù èlò ló wà ń bẹ̀ kí ló dé tẹ̀ wà transparent tó fi wá jẹ́ wípé IPOB ló ń pe àkíyèsí ìjọba sí àwọn ọmọ onílù gan ò sọ̀rọ̀ wọ́n kàn ń wòran náà ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Láàrọ̀ kan ìjọba Ẹdó wọn sàsọ iye táwọn san o ṣùgbọ́n wọ́n sàti sọ wípé ìròyìn fògànà ni o wọ́n ní ká má dá IPOB lóhùn òun ni ó dáa. Nínú ìròyìn sánáwọlé mi ẹjẹ́ adé Plateau níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà tán kó lọ bẹ̀ wọ́n ní wọ́n ti dènà àtáàkì míì tán tún fẹ́ gbèsè ní àná mọ́júmọ́ òní ní Plateau mo wá ń wò pé àwọn ará bí wọn sinmi agbájá o bí àwọn ológun mọ́ ṣe ní wọ́n kó adúrú àwọn ológun lọ́ọ̀bẹ̀ tó wọ́n sì ń gbìyànjú àtúntì dá wàhálà mílẹ̀ láti pa èèyàn méjì àti oko tó tó 20 ogún oko náà bàjẹ́ náà jóná lánàá ṣùgbọ́n wọ́n wá fẹ́ tún ṣe míì wọ́n fẹ́ mọ̀ sí léraléra pápápá in quick succession wọ́n fẹ́ mọ̀ sí wọ́n sà ní àwọn ọmọọṣẹ́ ológun pẹ̀lú intelligence wọ́n yára ní agbègbè tó ń pè ní Tíágbé community ní ìjọba àbílẹ̀ Báṣá local government wọ́n ti pààyàn ń bẹ̀ náà rí o lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n tó fẹ́ ṣe mí. Wọ́n ní Plateau state náà ni o ṣùgbọ́n a dúpẹ́ wípé wọ́n ní ọmọ iléeṣẹ́ ológun wọ́n tètè dóòlà ẹ̀mí àwọn èèyàn wọ́n ní wọ́n sì ọwọ́ ba àwọn méjì táwa ni àwọn tọ́wọ́ bà tẹ́ ẹ̀ fojú wọn ẹ jẹ́ á rí wọn ẹ̀ ń fi wọ́n pamọ́ òun náà ló dífá àwọn gómìnà àtàwọn àti igbákejì ààrẹ tán jọ ṣe NEC meeting tán lè sọ̀rọ̀ nípa ètò ààbò kúnnákúnná pàápàá jùlọ lórí state policing. Ó dá ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ká tó káde ti abala sanuwọlé ńlẹ̀ ìròyìn kan tó wà disturbing nípa ẹkọ́nọ́mì Nàìjíríà tó sì jẹ́ wípé ibi tí ọ̀rọ̀ ti ń bọ́rọ̀ bọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń gba Nàìjíríà níyànjú tó tún máa ń yá wọn lówó lọ́dọ̀ IMF ó ń tọ̀dọ̀ WorldBank náà wá wọ́n ní kí ẹ̀yin ọmọ Nàìjíríà ìmọ̀ pé ẹ mọ̀ sọ àìrìbúkì tàìrìbúkì mi ò ní ẹ mọ̀ rìbúkù ẹ̀ ṣùgbọ́n ń táwọn olórí yín tó ń tọwọ́ bọ̀ kò lè ṣàìmọ́sẹ́ o wọ́n ní 2027 wọ́n ní àwọn òtòṣì
yóò pọ̀jù àwọn èèyàn tí ó wọ inú poverty wọ́n ní wọ́n ti pọ̀jù débi wípé ẹ ní ilé ìwòtán ẹ jẹ́ àkàngbọ̀ díẹ̀ nínú tí Dr. Abati tán ní sọ lórí rẹ̀. This Pulse report released during the ongoing spring meetings of the IMF and WorldBank in Washington, D.C. Now, despite recent gains in the non-oil sector in late 2024, reports warn that structural issues like resource dependence and national fragility will likely stall progress. The World Bank says Nigeria, along with other resource-rich and fragile sub-Saharan countries, is expected to see worsening poverty, while the non-resource-rich nations may experience faster poverty reduction. Isn't that ironic? Now, the International Monetary Fund went on to urge the federal government to spend judiciously during this period of heightened spending. Now, there are several issues that they've brought up: persistent high inflation, population growth outspacing economic growth. That is, we're rising in our population, but the economic growth is not tantamount to how much people, so there's a burden on the economy. They also talked about structural economic issues, over dependence on oil, reduction in our output as well. President Muhammadu Buhari in his economic reforms, President Bola Ahmed Tinubu in his economic reforms said that he's looking to see 2.2 million barrels by 2027 and 3 million by 2030. Obviously, if we increase our barrels of oil per day, that in turn increases our revenue. But then they're also saying that there's an over-dependence on oil. We need to invest in other sectors as well as spread these resources judiciously, ensure that we are spending on what needs to be spent on. Fiscal deficits keep on increasing as well. So the future is really, really bleak based off of this report that they have just put out. Okay. The IMF this week alone is having spring meetings, IMF and the World Bank. And, you know, in previous conversations, we talked about the completion of the Article 4 consultation on Nigeria by IMF visiting Nigeria. We've talked about the release of the World Economic Outlook, which puts the global average at about 2.8%, which reduces Nigeria to about 3%. We've talked about the global agenda, for poverty, which the IMF boss, Georgieva, was talking about. And in the meeting with the Nigerian delegation at the spring meetings, was talking about setting recommendations for Nigeria and for other African countries. We've talked about the head of the fiscal department of the IMF also making certain recommendations. All of this taken together, within the context of this week's spring meetings, they are saying that African leaders, African countries may not be so directly, heavily impacted by the tariffs and global uncertainties, but there are headwinds, and those headwinds will affect these African economics. In particular, Georgieva singled out Nigeria, Egypt, Ivory Coast, Ghana. And in this regard, she was talking about, commodities, these commodities-dependent economies. In the case of Nigeria, oil is an issue. The spot price of oil is going down. Global demand is dropping. 2, fiscal spending. The head of the fiscal department, in his own suggestion, was saying that, look, these African countries, they have to spend judiciously. That's the phrase that he used. Spend judiciously. More or less the same thing that Georgieva was saying about African leaders addressing the issue of corruption. Ó Dr. Abati ní kòríta tó dé wọn jẹ́ ń gbà kí n wá ṣàtótónu Yorùbá wọn láwọn olórí yín ìjẹkújẹ ìnàkúnà bí ìbátan bá ní ọmọ onínàkúnà nìyẹn wọ́n ní spend judiciously jùdí kẹ́ tó náwó ìtumọ̀ ẹ̀ ni pé kẹ́ jẹ́ kó rí yín pé ìnàkúnà yín pọ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé àní yá yín lówó mọ́ o àní fún yín lówó ọ̀fẹ́ mọ́ o àní dárí gbogbo àìṣedédé yín nípa gbèsè àní dédé dárí jìyìn mọ́ o tá a bá ti rí pé ẹ̀ ná owó bó sì yẹ kẹ́ ẹ̀ ná ẹ̀ mẹ́kì owó náà ẹ̀ ní nǹkan táwa ò ní ẹ̀ ní nǹkan epo mo sì sọ lọ́jọ́ sí mo ní tá a bá kàn jí lọ́jọ́ kan tí ó sì ṣẹlẹ̀ pẹ̀lú bí àwọn olórí Nàìjíríà ṣe ń ṣe yóò ṣẹlẹ̀ lọ́jọ́ kan tí ó kàn di wípé wọ́n dèdí ibi tán ti ń gbọ́n epo ti gbẹ kọ́ ló ń ṣe fún wọn bẹ́ẹ̀ kó gbèjà mẹ̀kúnnù látara epo tán ń yọ̀ sí torí tí ò bá sépo Nàìjíríà mọ̀ ẹ́ rí pé kò ní sẹ́ni tí ó fẹ́ jáde wá sọ wípé òun ló kàn epo yẹn ni òun náà fi hàn rí ti ara wọn torí ẹ̀nà ṣe ń kó pamọ́ wọ́n ti mọ̀ pé yóò tán lọ́jọ́ kan ẹ wá wo di réètì tí owó epo tó fi ń já wálẹ̀ lágbàáyé ní ìsìn oníkálukú ṣẹ̀sì rí gbogbo àwọn western world wọ́n ti ń develop kọjá tán fi epo ṣe wọ́n ti ń develop ẹ kàn gbọ́ lọ́jọ́ kan tí ó di pé aeroplane mọ̀ lo bátìrì lásán ẹ kàn gbọ́ lọ́jọ́ kan tí ó di pé
epo ò ní wúlò mọ́. Dependent over epo nìkan Nàìjíríà ní kò sí nǹkan míì. Ẹ wá wo tug of war, trade war tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Ara tán sọ nìyẹn pé Nàìjíríà ò forí kó. Tó bá sì wà yá, wọ́n tún ra wọ́n lọ France kínní, wọ́n lọ sí UN, wọ́n rè mọ́ bẹ̀bẹ̀ gbèsè. Ẹ sì ń jẹ gbèsè lọ. Àwọn sọ $1 to $1 di 1,500. So tí ẹ ṣe gbọ́ lẹ́nu gọ́ọ̀mẹ̀ntì 1,500. Ọjọ́ tí mo rí ọmọ Gambia bí ó lóun fẹ́ lọ ṣẹ́wó sílé. Ìlú náà ń ṣẹ́ owó wọn náà bóyá ló tó 500 iye owó tán ná ń bẹ̀ ní €1. Tèmi sì ń ṣẹ́ €1 sílé ní 1,825 as at today. Kẹ́ ẹ bá mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń di Nàìjíríà mú, tẹ́ ń di òpó Nàìjíríà mú, tẹ́ ń di àsíá rẹ̀ mú, tẹ́ ní you are one. Gbádùn. Ó dá o àní rí jù báyìí lọ nínú abala sáwọn olé o ní pápá àpẹjẹ wọn pe àyà wá gbé àwọn èèyàn wá débẹ̀ wá gbé gbogbo adébẹ̀ nínú abala comment section, abala àwọn olólùfẹ́ wa mọ́fà kó ṣòfò. Mo máa tún kí ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa ò bàbá wa Nurudeen Murtala wọn ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà confam kí ó tó lọ kó tó sẹ́ndì ẹ̀ ibà tí ń kó mìíràn tí ń kó yìí o kò sí ẹ̀rí kankan fún ọ̀rọ̀ yẹn. Ire o from New York City wọ́n tẹ lọ́ọ̀ sí a o. Ẹni kò sí ẹ̀rí sí ọ̀rọ̀ ọba lẹ́ ń sọ ọ̀rọ̀ ọba pé kì í ṣe ẹ̀rí ni àwọn ará bíi ìfisíta yẹn. Ẹ wo ọ̀rọ̀ ọba ọ̀rọ̀ ẹlẹgẹ́ ni o, ọ̀rọ̀ ẹlẹgẹ́ torí mo ti jókòó dáadáa. Èmi gan ọ̀rọ̀ gbé mi inú mo fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n mo ní time will tell. Bẹ́ẹ̀ náà ni at Abbey Ayélọ́jà bàbá mi ní Bobby. In fact, Brother Dele is telling the truth. Yeah, Brother Dele Mohamed, boy, you should be careful because of backstabbers. Nigeria is not where you say the truth when you living in the same street. Abbey from Baltimore, Maryland, USA. Pé kàn fi ọgbọ́n ṣe é. Ó dáa kéèyàn sóòótọ́. Ṣùgbọ́n kàn wo àdúgbò tán tí ń sòótọ́ àbí kàn wo environment. Environment Nigeria sì rè kò gbé olóòótọ́ rí. Ṣùgbọ́n yìí wọ́n ní ká mọ́ sòótọ́ o. Tí ń bàbá wa ń sọ ni wípé kàn mọ́ wẹ̀yìn wò. At Rosemary Nsaka wọ́n ní God bless you, amen, God bless you too mami. Ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá mi Isaac Agbetuyi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, the Bible says you shall know the truth and the truth shall set you free. Ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ ó sì sọ yín di òmìnira. This Alaafin is the Jeroboam of our time. The issue of supremacy should be put aside. Neither Alaafin or Ife cannot control my village. Alaafin is for Oyo, Oni is for Ife, Alake for Abeokuta. I wish Almoruf would not derail this Alaafin. Ọ̀dà ìyànjú yín náà ó wà timely. Ẹ ṣeun bàbá mi. At Ahmed Akinlabi bá mi ní ibà àwọn ládéládé ọgbọ́n àgbà lẹ́fi sọ̀rọ̀ yẹn ó yẹ kẹ́ẹ̀kan ojú abẹ ní kò ní o. Aláàfin Lámídì tá a mọ̀ sí bọ́ksà kò bá ẹnì kankan jàre. Bàbá Bobby ọba ìdójútì wá ó jọ pé ẹni pé ìkànnú àwọn ọmọ Ọ̀yọ́ nìyàn rè wọ́n tẹ lọ́ọ̀fù sí àwòdà. Àkànjú abẹ ń kó ẹ̀yin náà mọ̀ wá àwa yìí figbá kan bọ̀ kan nù àìsí sápamọ́ sẹ́yìn kankan kò tiẹ̀ sí sápamọ́ sí. Àwa kàn fẹ́ kí atẹ́gùn fẹ́ sí díẹ̀ ní ká wojú lẹ̀ wọ́n ti ṣe introduction mi ni ó ti ṣẹlẹ̀ sí Ọọ̀ni náà rí tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ẹ ṣàgbọ́nú introduction mi ẹ wá wo ibi tí ọ̀rọ̀ yẹn náà padà já sí. Àwọn òde yẹn kankan lẹ́jọ́ àdé yẹn kankan lẹ́bí àti ní gbàkọ́ba kankan kó mọ ara sí anybody pàápàá jùlọ kán mọ gba àwọn èèyàn kan àwọn jàǹdùkú kan láì kan mọ lu àwọn èèpo tí ẹ sì kò yẹ kó sí jàǹdùkú láàfin ṣùgbọ́n ẹ jẹ́ àfarabalẹ̀ kí ojú lè rí mú. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ mọ́ mi Hannah Adébóyè mọ́bìnrin àti ẹ̀tì dọ́dọ̀ yín gan. Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington mọ́ mi you're my darlington too. Wọ́n ní ọba orin ní Sunny Adé ó kọ orin kan nígbà yẹn pé kò sí àgbẹ̀mọ́ lóko gbogbo wa la fẹ́ di táì sọ̀rùn nígbà tí ọmọdé tàgbà tún padà sí oko báyìí àwọn àtìláwí ò mà jẹ́ kí wọ́n gbádùn abẹ́ẹ̀rí. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, ọmọ Yorùbá ìletò lọ yóò dá fún yín mọ́ mi wọ́n tẹ lọ́ọ̀fù sí mi bẹ́ẹ̀ náà ni wọ́n wà mọ́ra tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ náà ni ìyá mi àtúríscott àdìgún mọ́ mi dáadáa salam náà fi mọ́ parí ọ̀rọ̀ wọn. Àlàáfíà ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní ẹ kú oríire ìyá ìbejì ẹ jẹun wọn dalẹ̀ nínú àlàáfíà ara àmì kásùn láyọ̀ gbogbo ilé o ká tún jí láyọ̀ àti ti jíjẹ àlàyé báyìí o mọ́ṣálà salam wọ́n tẹ lọ́ọ̀fù sí a o mọ́ mi sẹ́ẹ̀ ní satellite dish ńlé bẹ́ẹ̀ bá ní ẹ̀rẹ̀ yọ o
Mommy Ariade, hello Mr. Bobby, hello mommy, how are you? When I have reflected on this and wanted to ask, how does preaching to our Elewọn truly support their reintegration into society? Wouldn't it be more impactful to provide them with vocational training and opportunities like farming? Ẹ kú iṣẹ́ wọn tẹ lọ́wọ́ sí ayọ́dà fún ìmọ̀ mi ò preaching yẹn náà ara rehabilitation ni torí ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń gbọ́ wọ́n bá wọn sọ̀rọ̀ nígbà tára wọn balẹ̀ tán sí ní environment tí ọ̀pọ̀lọpọ̀ wọn tán ṣe tán tó gbé wọn dẹ́wọ̀n ìmí ò lè fẹnu ara rẹ̀ sọmọ́ ìmí kò lè fẹnu ara rẹ̀ jẹ́wọ́ ṣùgbọ́n gbogbo wọn ń preach fún wọn náà ara ẹ̀ ni ṣùgbọ́n kí wàá ṣe preaching nìkan gbogbo ilé ìtẹ́ mẹ́nubà yìí náà pàápàá jùlọ iṣẹ́ ọwọ́ torí wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ń bẹ lọ́wọ́ ẹ̀ o bẹ́ẹ̀ náà ni àtìyá mi Ráfẹ́ àtìyówà wí wọ́n ní what an illiterate person is this to say slight dish is an evil thing on haram. Where this comes from, the people are coward when making a decision on the interpretation of someone's speech and turn it to force to get fame. Abẹ́ẹ̀rí bàbá yẹn ò sọ bẹ́ẹ̀ ẹ sí yọ̀ọ̀dà fún ọ̀rọ̀ bàbá yẹn yé yín bàbá yẹn kàn ṣàlàyé ọ̀rọ̀ ni ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yẹn ti wá jẹyọ àwọn tó kọ àdíìsì bó ṣàdíìsì ni wọ́n ṣàkọ́ ń kéwú ó ní agbára ó ń ṣokùnfà àbí ó ń ṣàfihàn pé nǹkan kì í ṣe ràgó nínú ẹ̀sìn Islam o oríṣiríṣi àwọn nǹkan náà ń gbé yọ mo ti gbé yọ dé ọ̀dọ̀ free cookies wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby the GTI list of 2025 is unbelievable. Number 1 Burkina Faso, number 2 Somalia, number 3 Mali. wọ́n sàkọ́ owó ẹ̀ tó fi dé number 10 ṣùgbọ́n number 7 náà fi Nàìjíríà sí nínú index ilé ṣùgbọ́n index kan tí Nàìjíríà ń lò gangan tó jẹ́ main index tó ráwọn tí wọ́n ń ṣe index pọ̀ o number 8 náà fi Nàìjíríà sí a jẹ́ pé number 7 yẹn tún ní agbára bó yóò sì ti wá sókè látànà dáadé sọ. ó dọ́ àwọn ẹ̀ṣẹ̀hún ẹja dọ́dọ̀ mọ́ mi Tina Parker ń tó mú mọ́ mi mọ́ ọkọ̀ kọ́mẹ́ǹtì wọ́n mọ̀ yọ wá wò tẹ́lẹ̀ ní ara àwọn private washer wa ní ara àwọn secret commenter nínú ọkàn wọn náà ti mọ́ ń kọ́mẹ́ǹtì tẹ́lẹ̀ ṣùgbọ́n tó mú wọn mọ́ kọ́mẹ́ǹtì àwọn èèyàn sì pọ̀ bí náà tán kì í kọ́mẹ́ǹtì tẹ́lẹ̀ mọ́àmí kan ti ẹ̀ sọ wọ́n ní mọ́àmí rí Scott wọ́n ìdórí ibòmí ìrè kọ́mẹ́ǹtì o àwọn ọmọ tí mo ṣe fáwọn o àwọn ọmọ ogun tí mo fi mú àwọn o Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀ àjọ ń fààyè gbára wa ń bí ni. Mọ́àmí ní Délé Momodu cannot be praising and criticizing at the same time. For a journalist turned politician, he never talks about the real problems facing Nigerians: insecurity, light, water, healthcare, education. Should I go on? If you move on, Mọ́àmí. Air peace, chairman did well, sharp. Kudos to him. Bobby, thanks a million. What a love. Rẹpẹtẹ alárànbarà, wọ́n tọ́ ń bọ̀, wọ́n bá ń kó flower mi. Olóòórùn dùndùn, èmi nìkan mo ní. Èmi nìkan mo mọ òórùn rẹ̀. Òórùn ẹ̀ nice. Ó dá àwọn ẹ̀yà dọ́dọ̀ ọmọ mi Olóyèdé àgbẹ̀ àbí àbóyá bá mi sì ní Olóyèdé ọkùnrin ní jẹ́bẹ̀. Wọ́n ní ibà dúró lórí òtítọ́ ibà mo bẹ̀rù àgbà. Wọ́n ní ẹbẹ̀rù àgbà ní ọjà yógún ẹlẹ́gbẹ́ mo ní mo bẹ̀rù àgbà. Àgbà ń bọ̀ wá kàn mí òwe ayé o. When according to my general, Obasanjo is referred to as Obaparo. Obaparo. We may respectfully and safely say, Alaafin Ọ̀yọ́ is Alaafin. The evidences are vivid and clear. Kunduz to Aya of the Siva Miyoda fún Mejani sùúrù díẹ̀. Sùúrù ó ṣe gbogbo jìnnà. Ẹni sùúrù díẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Mabel Akínbọ̀bọ̀lá mọ́ mi ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby ní Nàìjíríà again ní Olúwa ti gbọ́ àdúrà wa Tinubu gan mọ̀ wípé òpin ti dé. Please Bobby, I need your WhatsApp number. Ní WhatsApp number mi kẹ̀ ó yẹ kí n fine yín. Ó dájá dọ́dọ̀ mọ́ mi Alhaja Bùsáyọ̀ Abbas wọ́n ní ibà oníròyìn àgbà láàyè ẹ̀kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe o ẹ mọ̀ kú jọ́ mẹ́ta mọ́ mi ó tó jọ́ mẹ́ta tá a ti gbúròó yín nínú comment section o. Ṣé wà dáadáa. Mọ́mí Dorcas Odolúwa tún mi ṣe wọ́n ní no peace for the wicked tí gbogbo Nàìjíríà bá di APC síbẹ̀ kò lè sí àlàáfíà o àyàfi kí oníkálukú ẹ̀yà tribe dúró láàyè tiẹ̀ Yorùbá nation ní ọ̀nà àbáyọ fún wa o Ọlọ́run á ṣe fún wa nírọ̀rùn àmì àṣẹ Èdùmàrè from Providence, Rhode Island.
at Falsat Garba wọ́n ní bá kéde Yorùbá ní sẹ́kù iṣẹ́ takuntakun Ọlọ́run á máa bá yín ṣe o nítorí pé à ń gbádùn yín gan-an mo gbé kùndùsì fún ẹ̀yin àtàyè mi náà gbé kùndùsì fún yín ẹ wọ́n fi kùndùsì sí mi léṣe wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọ́n kó nǹkan panu sí Yorùbá Nation tí ó dé tán inshallah àmín. Àtìmọ́mi Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde ìròyìn ọlọ́mọ ìlú àti Yorùbá Nation káfàtà you always on point and accurate thanks for keeping us alert. Wọ́n tẹ lọ́ọ̀bù sí àkímọ̀ sí èmi náà àtẹ̀yìn náà àtàwa àjọ ń ṣe ni o on lawlessness country where cows are more important than human beings lives. Wọ́n kó nǹkan panu rẹpẹtẹ wọ́n tẹ lọ́ọ̀bù sí mi from Yorùbá from Yorùbá Nation win back from Florida USA ire o. Ire kabiti. Bámi Adéawò wọ́n ní àwùsùbìláì mina saitani rojim bisimilahi rahmani rahim iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim. Ṣé mo gbà ibà kéde Yorùbá Nation going back spot on brother with more wisdom wọ́n tẹ love sí a. Mọ́ mi Fatima Abubakar wọ́n ní ibà pọ̀ tó o bá ti lo satellite dish ọ̀run àpáàdì tààràtààrà wọ́n bú sẹ́rìn ṣé Olúwa ló sọ bẹ́ẹ̀ bàbá bóyá kí n lọ ta káà mi báyìí o ṣé satellite wà nù káà yín ni ẹ ń bá ní káà tí ń lo GPS satellite ní lò bàbá ṣé bàbá gan lè wọ bàbá kọ́ ló sọ bẹ́ẹ̀ èmi náà ti fẹ́ mọ mi ṣe mọ́mọ́ bàbá kọ́ ló sọ bẹ́ẹ̀ o bàbá ń kó tiẹ̀ ní o ṣùgbọ́n àwọn tó sọ bẹ́ẹ̀ ṣé wọ́n lè wọ driveless car mọ́tò tí yóò jẹ́ pé satellite ní ti kiri GPS. Ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Ramat títí láì wọ́n ní good morning Mr. Bobby and Aya may Almighty Allah continue his protection on us amen. Mr. Bobby, do you trust Ribadu? No. Ribadu is Fulani man. He will support his people because they are enjoying the way Eje is flowing. May God fall his anger on them. Nigeria is finished. Yoruba Nation now. You are on spot ma ọ̀rọ̀ yín ó mú yes ńlá dání capital letter yes ẹni kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ ẹgbà ẹ bá ń lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bá mi Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Esquire mo ti di adájọ́ nù nígbà tí wọ́n bá ní aram ní dish kí wàá ní wifi àbí myfi wàá jẹ́ ó wá ga ní Nàìjíríà yìí o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan panu sí i. Ẹ wò mùsùlùmí ayé òde òní ti wà civilize ẹ lọ Saudi ẹ lọ UAE wọ́n ti wà civilize gbogbo táwọn arábí ń ṣe lọ. Ẹ mọ̀ bínú àti dé bus stop ìyàwó unique baby girl wọ́n ní ìlú Nàìjíríà yẹn ti collapse kò sí epo what a shameful incident oh my God ìyàwó tí ń gba orí omi kọjá tí ọkọ̀ ojú omi wọ́n takú wọ́n ní kò sépo wọ́n rè ra epo wá bí ó fẹ́ lù ẹ̀rí ra epo lábẹ́ odò ni. Bá mi Olúfẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby má ṣe yọ ara rẹ lẹ́nu jàre mo ti gbọ́ sí lórí ọ̀rọ̀ Nàìjíríà wọ́n ní sí o fẹ́ Mọdélé Mọ̀mọ́dún ọmọ bàbá alágbàfọ̀ ní ààfin Ilé Ifẹ̀ jù wá lọ ní ẹ sì ṣàdírẹ́sì wọn tó yìí wọ́n ṣe ṣe fún Jésù náà gbà náà ni o pé sọ fẹ́ mọ ọmọ bàbá kápẹ́ńtà ìjù wa lọ ni wọ́n ní ìgbà ayé kábíyèsí ọba Adésọjí Adérẹ̀mí àtàché tí bàbá ìlòdè lórí ọ̀rọ̀ tí bọ̀dà Délé sì sọ yìí náà lẹ́ ń júwe ẹlẹ́hùn mọ́ lé wa tí bàbá rẹ̀ jẹ́ òun àti Fẹ́mi Fani Káyọ̀dé ẹ̀mọ́ ti ẹ̀dárúkọ Fẹ́mi Fani Káyọ̀dé wọn yún wọn sí ń di òótọ́ ẹlẹ́nu màrímà jẹ́ ní òun àti FFK jàre kó jẹ́ ká gbọ́ràn wá yìí Ovation Magazine snatcher sí ọ mo gbọ́ wọn náà snatch wọ́n ní kì í sún gangan ló ẹ wò ẹsẹ yọ̀ọ̀dà fún ibà mi ẹgbẹ́ adébẹ̀ gan ni torí ẹ̀yìn gan ti bú sẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. ẹ yá padà dọ́dọ̀ ọba mi olóyèdè àgbè wọ́n ní ìbáyẹn nàná Ọlọ́run á máa fi ọgbọ́n kún ọgbọ́n fún ẹ àmì bá mi o Ọlọ́run kò ní palàkàyè rẹ àmì kò ní pẹ́yìn náà fún mi o torí ọ̀dọ̀ yín mo ti ń kẹ́kọ̀ọ́ inú mi dùn bí o ṣe justice sí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ ẹ ṣeun bá mi yọ̀ọ̀dà fún yín mo kàn ní ká jẹ́ kátẹ́gùn fẹ́ sí ni ká tó mọ̀ ń tá a sọ. Wọ́n ní Òjòkòrò local government LCDA níbi tí Ọbaṣá ti fẹ́ impose chairman lé wọn lórí ẹ̀ṣẹ̀ tẹ̀ ẹ̀ràn létí mo gbàgbé ó sápá lórí lánàá Yorùbá Nation ní kíákíá lórúkọ Jésù Kristi Olúwa wa àmín ní capital letter
ọ̀dọ̀ ìyá mi Victoria Bàdéjọ ibẹ̀ láti gbapò títa jókòó sí báyìí wọ́n ní good day ibà Kúndùsì Ọlọ́run a máa dáàbò bo ẹbí rẹ̀ wà mí ò àtẹ̀yìn náà o mo gbé Kúndùsì fún APC o fún akitiyan rẹ̀ nípa ààbò òfurufú kí Ọlọ́run máa wà pẹ̀lú wa wà mí Yorùbá nation no going back ẹ máa tẹ̀síwájú ẹ̀yin náà tẹ̀ wájú wọ́n tẹ́ lọ́ọ̀fù sí a wọ́n fi rose flower sí àwọn ọmọ Nàìjíríà kan mọ̀ ságídí wọ́n mọ̀ fo wọ́n ní kò sí ní tó kàwọn pẹ̀lú NIMET. Báàmí Richard Bídàpọ̀ wọ́n ní kudos Kúndùsì là ń lò ní ìsìn update ni kudos to you Ọ̀gbẹ́ni Bobby Yorùbá nation now Alaafin is ruling with a fist ṣé pé ẹ̀ṣẹ̀ náà ń rúlù ìrọ̀ ẹ̀mọ́ ti ẹja ní sùúrù díẹ̀ Báàmí lórí ọ̀rọ̀ yẹn wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n bú sẹ́rìn ayọ̀ yín ò ní dìbànújẹ́ lórí mi. Mọ́ọ̀mí Ọmọlẹ́wà Adésọlá mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby love you plenty jare I love you too oje jare lẹ́yìn fi sí okay wọ́n ní love you plenty jare I love you too jọ wọ́n ní I always wait for this our family news every day olúwa wà pẹ̀lú yín o Yorùbá nation going back wọ́n tẹ love ṣí àrẹpẹtẹ wọ́n ní Kúndùsì náà fi sáyẹn mú rọwọ́ yín. Mọ́ọ̀mí Sade Ìbírónkẹ́ àti olórí Sade Lótò olórí ní mọ́ọ̀mí láàfin ọba wọn ní Sir Bobby bàbá ganu sí ìròyìn ayọ̀ ẹ bá wa ganu sí àwọn ọba ilẹ̀ Yorùbá freedom fún CIS òòsà kàkà kí Olódùmarè ilẹ̀ Yorùbá is not a criminal we want him back yes Yorùbá nation no going back Kúndùsì sí àyà eré o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan panu sí wọ́n tọ́ ń bọ̀ ẹ wò lórí ìtọ̀rọ̀ tàwọn ọba yìí ó dàbí ẹni pé ọ̀rọ̀ yìí ni ó jẹ́ kí gbogbo ẹ̀ níyànjú ṣùgbọ́n èmi kàn ń bẹ àwọn tèmi pé ẹ ní sùúrù díẹ̀ ẹ jẹ́ kátẹ́gùn fẹ́ sọ̀rọ̀ yìí ó ti ṣẹlẹ̀ sọ́ọ̀ni náà rí o wọ́n ti ẹ̀mẹ́rì jáde tán lọ́ọ̀ ní gbáàyàn mo ti sọ́nù introduction àṣẹyìnwá àṣẹyìnbọ̀ báyìí ńkọ́ ìbọn ní náà là ń jà fún báyìí. Mọ́ọ̀mí Hannah ó ń sùn wọn ní pọ́ọ̀rọ̀ ó pọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu sí ó pọ̀. Atolatunji wọ́n ní I'm sure Fela would have released album in heaven rest on Olúfẹ́lá you are doing very well blessed Ajiboshan wọ́n miss Fela Aníkúlápó Kútì ara àwọn olóòótọ́ táwọn ọmọ Nàìjíríà ò celebrate nù àwa celebrate ẹ o bẹ́ẹ̀ náà ni Àtàdésínà Ọládéǹdè bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ó kú iṣẹ́ takuntakun Elédùmarè a máa tiẹ̀ lẹ́yìn àmì ó máa ti ń rí àwọn àdúrà àwọn àgbàlagbà báyìí inú mi máa ń dùn ojú kò ní tí ẹ wà mí ó mò ń gbádùn bí ó ṣe máa ń ṣe àlàyé pẹ̀lú wẹ̀ẹ́dẹ́ ẹ ṣeun ọgbọ́n ìmọ̀ àti òye á túbọ̀ máa pọ̀ sí i mo fẹ́ràn ìmọ̀ràn tí ó gba Aláàfin Ọ̀yọ́ àwọn tó mú àgbàlagbà àwọn bá mi ti ń sọ̀rọ̀ yìí wọ́n yìí ṣe 70 wọ́n yìí ṣe tí ọ̀pọ̀lọpọ̀ wọn grandpa gan ni tí wọ́n rí wọn tí wọ́n dọ̀bálẹ̀ gbogbo àyà mi ni wọ́n fi kanlẹ̀ o ẹ ṣe o èmi náà ni mo wá ń sọ̀rọ̀ tí wọ́n ní èmi kọ́ mò ń sọ̀rọ̀ náà ti ń ṣe Ọlọ́run ni nítorí náà èmi àti ìdílé mi fi ẹ jẹ oyè bọ́ba jírò tilẹ̀ Yorùbá káfàtà ẹ bá mi kí àyà mo ti joyè bọ́ba jíròrò ìbà bọ́ba jírò bá mi ẹ ṣeun o ẹ mówó lẹ̀kẹ́ oyè wá o ẹ̀yin lẹ́ fi mí joyè o. At Mọ́ọ̀mí Helen Oyenubi wọ́n ní Nigerian politician ń tàn wá jẹ ní all the elections are change of baton they are all the same ọmọ Nàìjíríà ìbàjábọ̀ ní òfurufú lórí omi àbí nílẹ̀ àwọn leaders ti gbé ènìyàn mi ẹ̀jẹ̀ ènìyàn kò jọ wọ́n lójú Yorùbá nation lọ́nà àbáyọ from DFW Texas. Báàmí Abẹ́ Ayélọ́jà wọ́n ní ibà pọ̀ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ Nigeria is no go area for me please forever ẹ ti juwọ́ ẹ ti kọ̀yìn sí Nigeria no be lie building a house millions already want to sell àwọn èèyàn ń talé Yorùbá nation yes ọmọ your news na one in town forget CNN for Yorùbá ṣé lóòótọ́ from Baltimore Maryland wọ́n kó nǹkan panu sí aláti Baltimore ẹ̀sìn bá mi yóò dà fún yín ẹ múnú mi dùn gbogbo kọ́mẹ́ǹtì ò ní iye òun lórí. ẹ já dọ́dọ̀ mọ́ mi Florence Tosh wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n ẹ̀yin náà special sí mi o wọ́n ní ibà ìtàláwà amúlùdùn ìtàláwà ẹ kó ètò yìí o my daily medication ṣe gbọ́ wọ́n lóògùn tán máa ń lò ní ìròyìn ọlọ́mọ lé lójoojúmọ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kóhùn kan panu sí you are the best jọ̀ọ́ Ọlọ́run ni o Yorùbá nation tètè dé ó jàre Nàìjíríà ti jákulẹ̀ ó jàre ń bá ń fi sí
ẹ ṣe mọ́ mi ọ̀dà fún yín o. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ya Michael also known as Hallelujah àrí inú kọ́mẹ́ǹtì bí ọ̀sẹ̀ kan ṣé àlàáfíà lẹ́wà mà ìbágbọ́n má bí wọ́n mò ń jẹ yín o. Mo gbé fún Ọ̀gbẹ́ni Airpeace yìí o. Ọ̀gbẹ́ni Airpeace o ò ní fi ojú sunkún gbogbo àwọn ọmọ ẹ pátá torí Airpeace ni mo wọ̀ wá sí London kí Ọlọ́run sọ mi padà wálé láyọ̀ àti àlàáfíà mi ò ẹ change location okay yọ̀ọ̀dà fún ìmọ̀ mi nǹkan ò ní iṣẹ́ mi ayọ̀lẹ̀ ìdílé. Àtìyá mi mo ti lọ́lá Kọ́mọláfẹ́ wọn ní gbogbo èrò wọn ní 2027 láì ronú àwọn tí wọ́n máa ṣèjọba lé lórí tí wọ́n ń pa ní ojoojúmọ́. Bobby jẹ́ kí wọ́n máa defect lọ wọ́n sì máa defect wọkòtò ẹ mọ̀ wò. Ọlọ́run wà lójú iṣẹ́ Yorùbá nation no going back. Wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn fi nǹkan panu sí lẹ́gbẹ̀ẹ́. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní Ọlọ́run á dáwọ́lé àwọn ìbejì yìí Olúwa á dá ẹ̀mí wọn sí o ìyá wọn á jèrè wọn o àmì gbogbo wa ni a ó jèrè àwọn ọmọ wa. Ọ̀gbẹ́ni Bobby ó dàárọ̀ a tún ti jí mi ìbáyà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ àsùn láyọ̀ tá a tún jí láyọ̀ ògo ni fún Olódùmarè. Bá mi Fọlọ́runṣọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìbá current affairs ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run fún yín tí gbogbo àwọn ọmọ Yorùbá lágbàáyé fi ń gbádùn yín kò ní dòkú lórúkọ Jésù. Yorùbá nation no going back. Àmì ẹ bá ń sàmì àdúrà wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà fi nǹkan panu sí ẹ ṣé bàbá mi yọ̀dà fún yín bàbá mi Fọlọ́runṣọ́ta nímọ̀lá kò sẹ́dá kan àfọlọ́run. Mọ́ mi rí Scott Adigun wọn ní salam ẹ fi salam bẹ̀rẹ̀ ẹ tún fi salam parí ẹ̀ àlàáfíà ní jẹ́ bẹ́ẹ̀ àlàáfíà Ọlọ́run ní fi yín sílẹ̀ ò mọ́ mi àtẹ̀yìn àtàwọn ọmọ yín àti ìran yín. Salam aleikum wa rahmatulahi wa barakatu. Bàbá mi mo kí yín iṣẹ́ olóṣèlú lẹ́rìí wọn ní bí wọ́n máa jẹran ara wọn nìyẹn kí Ọlọ́run jẹ́ kí wọ́n tètè jẹ ara wọn tán àbí kan jẹra wọn tán ọ̀rọ̀ jìnlẹ̀ ìmọ̀ ti ọ̀dọ̀ mọ̀ mi wá kí àwa lè rí ọ̀nà lọ sí ilẹ̀ Yorùbá wa lásìkò inshallah mi love yín gan ni èkó tẹ́ mọ́ fi ń bá ń sọ mi love yín gan ìmọ̀ jẹ́ kó rí mi gbá ògiri ibà gan kì í tún ṣe pọ́ọ̀rù mọ́ kúndùsù yín o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o àwọn mi ẹ ti bóyin mi ta mọ́ mi fún mi lọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ibà ọ̀páka ibà òpèké love you so much sir I love you too so much ma ní capital letter wọ́n tẹ lọ́ọ̀fù sí a o bú sẹ́rìn ayọ̀. At olórí tó kẹ́ Sàlámì olórí mi dáadáa ẹ sọ wọn sí mi o wọ́n tẹ lọ́ọ̀fù sí mi ni wọ́n ti ẹ̀kọ́ nǹkan kan sí love language. Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní let them say wọ́n lè máa sọ̀sọ́ kú sọ fi wọ́n sílẹ̀ let them say èmi ti gbóhùn Olúwa tó ní wá arákùnrin o ìdè nínú ọgbà àjàrà Olúwa kò sì máa kọrin. Wọ́n ní let them say jọ ọ̀rọ̀ ìkórìíra kọ́ni eléyìí pé ẹ̀ ń takò àwa onígbàgbọ́ òtítọ́ ọ̀rọ̀ ní Ọ̀gbẹ́ni Bobby Ọ̀gbẹ́ni yìí ń sọ nípa àwọn pásítọ̀ wòlíì bíṣọ́ọ̀bù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbàgbọ́ nílùú Nàìjíríà ti doríkodò owó onírú owó aláta tí àwọn ọmọ ìjọ ń dá sórí pẹpẹ tàbí inú básíkẹ́ẹ̀tì ẹ̀sìn mọ́ mi ò yọ̀ dá fún yín mọ́ mi Dorcas Jalo mọ́ mi Netherlands mọ́ mi Josephine Aláwìyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyàwó tẹ lọ́ọ̀sì àwọn fi nǹkan panu sí i wọ́n ní abala gbéwa débẹ̀ kùndùsù ni mo fi ń kíyín o èmi náà fi kùndùsù mo fi kíyín padà o Ọlọ́run yóò dájọ́ fún àwọn politicians tó ní wa lára Yorùbá nation no going back ní kíákíá lágbára ẹlẹ́dàá from London. Báàmì Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Airpeace is a good man he doesn't care for money he care for life but we know this one concern them they will fix it in time àwọn ìkà pay them. Báàmì BJ Ponda wọ́n béèrè question lọ́wọ́ wọ́n ní Bobby báàmì mò ń jẹ́ o ẹjọ́ ṣé èdè Yorùbá ní àbòsí ni torí ó dàbí ẹni pé èdè àwọn Fúlàní Haúsá ni o ẹ má jẹ́ kí a máa dá èdè wa pẹ̀lú àwọn ọ̀tá wa ẹgbọ́ ẹ̀yin èèyàn ẹ ràn lọ́wọ́ o àbòsí tá a máa ń sọ ẹjọ́ ṣédè Yorùbá ni mò ń fẹ́ ẹni tó mọ̀ gan-an ni o. Mọ́ mi Sẹ́lá Òdèlè ẹ̀rín pọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má bínú pé mo rẹ́rìn o epo tún tán lórí omi àmàrógó ní Nàìjíríà yìí o. Ó dáwọ́ ẹ káàbọ̀ padà o ní pápá àpẹjẹ wa mọ̀ gbé wọnú abala àkójọpọ̀ òròyìn gangan bí tá a ti mọ̀ túṣu désàlẹ̀ kókó àwọn fọ́ láwẹ́láwẹ́ àmọ́ ìyànnà náà táàmọ̀ ìyá gbogbo ibi tá a ti dárúkọ àdírẹ́sì àti dárúkọ báyẹ̀ bá pín kó kálí kó kápò sáàyà sí yín dáadáa gbé níbi orí ẹ jókòó dáadáa ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan fìdílé ẹ wá nǹkan olómi tútù kùkù sáàwẹ̀ ń ta mọ́ àwẹ̀ jàgàbá nìkan ló kù jàgàbá Karim. Ó dá èlò náà ń ṣẹ́ dọ́là lọ́dọ̀ yín o àbí euro ni àbí pound
náírà kan wọ́n kàn ń lu náírà ní àlùbọ́lẹ̀ ẹ̀ ń bá láyà kó wá wọ̀ àlùbọ́lẹ̀ làólù wọ́n lu ségèsì náírà lára nǹkan já wálẹ̀ ni àwọn áàpù kan sẹ́ndì mẹ́sẹ̀jì sí mi sóò ní sẹ́ndì owó lé ní sọmọlẹ́ ń ṣe èrè ẹ wá tọ́ ọbọ̀ ńlápò ẹ wá nǹkan jókòó járe kẹ ẹ wá nǹkan olómi tútù olómi ọsàn kẹ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà ká mọ́ gbé wa débẹ̀ nínú àpéjọpọ̀ ròyìn lónìí àní bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn politician lónìí ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àjọ NDLEA tọ́nà fẹ́ mọ́ ṣe àyẹ̀wò oògùn olóró báyìí bá pín bọ́ bá jẹ ẹ mọ́ fi ṣèbínú bẹ́ẹ̀ náà ni kẹ́ mọ́ bá tẹ like. NDLEA ní láti bí ọdún mẹ́ta sẹ́yìn àbọ̀dún mẹ́rin náà ti ń sọ pọ́n fẹ́ mọ́ ṣe ìdánwò àyẹ̀wò ọpọlọ àbẹ̀jẹ̀sì náà ti mú ìmọ̀ bá ṣe ń ṣe bóyá ọpọlọ náà máa ń yẹ̀ wò bóyá ẹ̀jẹ̀ ni fún àwọn politician àwọn tẹ́ ń dìbò yàn ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ìwọ́n jọ bí ẹni pé wọ́n ti gbàgbé pọ́n sọ bẹ́ẹ̀ wọ́n wá ń ranjú mọ́ àwọn ọ̀dọ́ wọ́n ní wọ́n wá ganu sí máìkì pé àwọn àgùnbánirọ̀ ibẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ làwọn ẹgbẹ́ nancy bá jáde ta àwọn ẹgbẹ́ ọmọléèwé káàkiri nàìjíríà wọ́n ní ẹ ṣe àyẹ̀wò oògùn olóró ní dandan ẹ mú ní bàádà ẹ fi sí tipátì kúkú ẹ gbé òfin kalẹ̀ kẹ́ fi tì lẹ́yìn ṣùgbọ́n ẹ má bẹ̀rẹ̀ lórí àwọn kọ́pà ẹ bẹ̀rẹ̀ lórí àwọn olóṣèlú yín wọ́n lórí wọn ni kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ ọmọléèwé káàkiri orílẹ̀-èdè nàìjíríà àwọn náà já NDLEA ní warning lẹ́yìn tí NDLEA kéde pé nínú ìpinnu wọn pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ àyẹ̀wò oògùn olóró fún àwọn ọmọ àgùnbánirọ̀ tó bá fẹ́ sin orílẹ̀-èdè bàbá wọn àti tìyá wọn nítorí atẹ́gùn àtìjì tó gbalẹ̀ kan lórí báwọn ọ̀dọ́ nàìjíríà ṣe ń ṣe pẹ̀lú oògùn olóró mo ní ó tó kan yẹ àárín wọn òdì rate táwọn ọmọ ìṣe ń abuse ogun gbogbo àwọn òbí láwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí àwọn bàbá wọn náà fẹsẹ̀ sí àwọn nurse náà ní àwọn náà ìyẹn National Association of Nigerian Students wọ́n ní àwọn náà fọwọ́ sí ṣùgbọ́n kán bẹ̀rẹ̀ látòrí olóṣèlú ẹgbọ́ èmi náà rí bẹ́ẹ̀ pé torí pé èèyàn ó bá treat problem ṣọ́ọ̀ṣì ẹ̀ lèèyàn máa ń lọ orísun rẹ̀ àwọn ará bíi ni wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé NDLEA sọ pé àwọn ṣèpinnu náà láti kìí ṣe láti fi fìyà jẹ àwọn ọmọ ọ̀dọ́ yìí ṣùgbọ́n láti fi ntólóyìnbó ń pè ní preventive measure wọ́n ní kìí ṣe kòwà judgmental wọ́n ní àwọn fẹ́ fi ṣe preventive measure ni àwọn ọmọ táwọn bá ti mú àwọn ó ṣe kí ni àwọn ò ní kórè tọ́jú ara rẹ̀ tàbí kàn bá òbí rẹ̀ tọ́jú rẹ̀ àwọn ó rehabilitate ẹ̀ wọ́n náà ti bẹ̀rẹ̀ nígbà kan fún àwọn olóṣèlú mo ní wá bóyá torí ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ hámà mọ́ lórí mọ́ wọ́n láwọn bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ kan á mú ọ̀rọ̀ ìtójó lórí wọn yẹn Marwa á mú ọ̀rọ̀ wọn bọ̀ wá fún yín 2 years ago náà ti sọ̀rọ̀ yẹn ṣùgbọ́n a fẹ́ lò láti fi refresh memory wa mi ò tí ẹ̀ mọ̀pọ̀ tí ń ṣe fáwọn olóṣèlú ó láìmọye àwọn olóṣèlú láwọn mú gbà náà ó láwọn bẹ̀rẹ̀ nípínlẹ̀ kan lẹ́ Haúsá mo ní àmọ́ sí ẹ bá ń tẹ sí ẹjá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ náà. Right. First of all, this category of testing was not original to me, I have to say. Kano State government already screens every politician running for office, running for elections. First, you have to be drug negative. If you are not drug negative, keep that and go and cure yourself. And if by the time you finish, the election is over, that's a lesson learned there. Equally, government appointees in Kano State, they have to do these tests. Students in tertiary institutions, I'm aware of some of the institutions, like Africa Babalola and the others, on their own, they do the drug test. They didn't wait for me to say it. So I'm only amplifying what is happening in some places. And it is critical to reduce the demand. This is one of the ways to reduce the demand. If you know that it's going to affect you, if you are positive, you will drop the habit. And that's what we want. And in any case, if you are positive, you go for treatment. Maybe you don't need a serious, maybe you are not yet addicted. You are just a drug user getting into it and you are saved in time. So these are all ways. We have to look for all manner of ways to cut down the use. A leader, if I were to ask you, now you have 2 sets of people you want to elect as your local government chairman. This one is sane, but the other one, you know, every Saturday night, they party in his house, smoking like they did here the other day. 200
were smoking cannabis here in a party right here in Abuja. We picked the whole 200 off and shut the hotel. So it's the same thing. Will you elect? Who will you elect to vote for? This one's a cocaine pusher and smoker, inhaler, and the other one is not. You know who you will choose, because leadership carries responsibilities. And you want somebody who is sane, good behavior, who thinks straight, and can take the right decisions. It has to be rational. That's why we have to come out this way also to promote good governance. Let's elect people who are clean of drugs. Do some of the actions of our politicians, in all honesty, do some of the actions show that a good number of them are actually drug users, from what you see, like a man on the outside looking in? You said it. I didn't. No, I'm asking from what you see. Well, we've arrested a few. Politicians. I can confirm that. We have, and jailed a few. Definitely. And when we speak about screening politicians for substance use, we mean well, and it's just a suggestion. You can't entrust scarce resources to somebody who would probably squander it all on methamphetamine parties, or who wouldn't give the required attention and sanity to the office that he's holding, because he said it's not straight. Yeah, so these are some of the reasons. I remember. And one more point. When the statement was made by me as a suggestion, yes, for drug tests for politicians, most thought, oh, presidential election and so on. I wonder why they thought that. In fact, the issue is more down below, the consumers, the councillors, the local government chairman, yes, you know, that level, at the communal level. So it's everyone, top to bottom. And I am on record as proposing, as a suggestion, that since no parent wants his son or daughter to marry a drug user or drug addict, yes, why don't we, the same way we do the HIV and you know, the tests, the genotype test, which you showed certificates, why don't you include also HIV, the drug negative certificates, so that, you know, both are clean. Parents will be encouraged, the bride and groom will be encouraged, because I can tell you, definitely on a monthly basis, we get calls from wives, even parents, that their children are after them in their homes, trying to. We have children that their parents, they come back. We have a parent here on the other side who came right here, and he told me he can't go to bed at night until the son has come back and slept off. He won't sleep before because he's afraid the son will kill. ṣé iná ń gbọ́ o ẹ̀rí ibi tí wọ́n bá yé jẹ́ dé Nàìjíríà? Eléyìí léwu o. Ṣé ẹ fọwọ́ sí oríṣiríṣi oògùn náà ọmọ imú o, àwọn ọkùnrin ní o, àwọn obìnrin ní o, kò yọ wọ́n lẹ̀, àwọn yóò sì sojú fúrú bí ẹni pé kò sí nǹkan kan. Tẹ́ bá tiẹ̀ wá wo ti wà bàjẹ́ tó pọ̀ láwùjọ ní Nàìjíríà ní ìsìn, ẹ mọ̀ wò pé ibo làwọn ọmọ yìí ti rí gut, ibo náà ti rí ìgboyà. Ara ibi tó ti wọ́n rí ìgboyà rẹ̀ wọ́n máa high. Wọ́n bá ti high báyìí kò sí náà lè dánwò. Ẹ kíyè sára o, ìfura lògùn àgbà. Òótọ́ sì ni bọ̀dà Márúwá sọ, kò sí ẹni tó fẹ́ kí, kò sí òbí tó fẹ́ kọ́ ọmọ rẹ̀ obìnrin kórè fẹ́ ọkùnrin ọmọ ẹlòmíì ọkùnrin tí ń mú oògùn olóró tàbí tí ń gbé. Kò sì sí òbí tó bímọ ọkùnrin náà tí ó ní kó gbé ìyàwó tí ń mú oògùn olóró sílé. Ó náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o, ṣùgbọ́n ẹni tó jẹ́ vice president fún intercampus and gender affairs fún àwọn ẹgbẹ́ NANS, Akínbọ̀dúnṣe Felicia, ó sọ wípé àwọn dúpẹ́ lọ́wọ́ àjọ NDLEA fún èròǹgbà wọn pé initiative gidi ni. Ó ní ṣùgbọ́n kán mọ́ wà selective. Ó ní the same drug integrity test tẹ́ fẹ́ mọ́ ṣe fún àwọn ọmọ ẹ̀, ó ní ẹ ṣe fún àwọn èèyàn tó wà ní elective position náà, àwọn ààrẹ, igbákejì ààrẹ, gómìnà, igbákejì wọn náà ní immunity tán fi ń fò kiri gbogbo àwọn diplomat yín, pé ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́bọ̀ lẹ́rù. Only the proposed drug test is a commendable step, but it must not target only young Nigerians, she said. If we are to build a drug-free society,
Then the spotlight must also shine on those in power, those who make and enforce the laws. Ìgbà kan ní NDLEA ti ẹ̀yárí mọ́ ìkànnà àwọn sínétọ̀ lọ́wọ́ wípé ti gbàgbé ọkọ rẹ̀ ńgbà náà tán náà bá oògùn olóró lọ́wọ́ rẹ̀ wọ́n kà mọ́ ilé rẹ̀ ó láwọn boys tó ń dì pẹ̀lú oògùn olóró nínú compound àgbọ̀n kankan mọ́ ó láwọn gbóríyìn fún àjọ NDLEA ó ní however ó ní ṣùgbọ́n promotion fún drug free society ó ló require consistency àti fairness ó ní kán mọ́ fi dojúlé àwọn kọ́pà. Only it is no longer news that some political office holders have been linked to drug-related misconduct over the years. Ó ní ṣé wọ́n ti dájọ́ wọn, ṣé wọ́n ti parí ẹjọ́ wọn. Ó ní kán mọ̀ wá sí fùrùtété lé àwọn ọmọ tọ́wọ́ wọn ká kánjọ́ ẹgbọ́n sẹ́yìn náà fọwọ́ sí. Kódà ní rí ìjọba lọ́nbẹ mọ́jà àpẹjù bẹ́ẹ̀ jẹ́ àtàrà sàṣàkàdà àbújá ìròyìn nec wọ́n ní sàkí ń ṣe bí ọ̀rá egungun ṣe bí ẹran wọ́n ń pe gbogbo ẹranko tó níwo wọ́n ní ìgbín náà ń yọjú o lóun wà ń bí o àwọn ọmọ Nàìjíríà ló ń pòwò yìí fún gómìnà ìpínlẹ̀ gómìnà kọ́ fún administrator ni mo fẹ́ sọ administrator tí ààrẹ Tinubu yàn fún wọn nípínlẹ̀ Rivers ọ̀rọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ náà ní kì í ṣe gómìnà àwọn ò mọ̀ rí wọ́n ní àwọn ò fojú jọra àwọn pé kí ló ń wá níbi ìpàdé àwọn gómìnà àti mínísítà ìyẹn NEC meeting níbi tí wọ́n ti máa ń ṣàjọrò pẹ̀lú ààrẹ lóòrèkóòrè bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ ò tiẹ̀ sí níbi ìpàdé lè tán ṣe lánàá igbákejì ààrẹ ló kó wọn jọ níbẹ̀ lánàá ìbáàsì tó yẹ kó wà níbi ìfọ̀rọ̀wérọ̀ wọ́n sọ́mọ̀ náà lẹ́gbẹ̀ẹ́ aṣòfin ẹ̀yẹn House of Rep pé kó wá ṣàlàyé àwọn ìgbésẹ̀ kan tó ń gbé ní ìpínlẹ̀ Rivers tí kò lẹ́tọ̀ọ́ láti gbé wípé ààrẹ ló yàn síbẹ̀ lóòótọ́ ṣùgbọ́n àwọn gangan la lámòjútó àwọn làwọn ń ṣèjọba ń bẹ̀ gbogbo tó bá fẹ́ ṣe ó fẹ́ buwọ́ lówó ni o ó fẹ́ yọ ọ̀yàn pò ní ó fẹ́ fẹ̀yàn sípò ni o àwọn gbọ́dọ̀ mọ̀ sí mo ní àti tòjébù ló sàlọ́wọ́ ó kó bá bẹ́ẹ̀ ni tí ó bọ́ o ìbáàsì tó ti ń náwó lọ ń tiẹ̀ táwọn ará Rivers ti ń kígbe abẹ́ẹ̀ rí bí wọ́n ṣe ń ṣe ìwọ́de káàkiri ni obìnrin ló bẹ̀rẹ̀ rẹ̀ àwọn ọkùnrin náà ti gbà gbogbo wọn náà ń ṣe ìwọ́de ní Rivers báyìí ààrẹ ló yàn síbẹ̀ ààrẹ nìkan ló sì ń jábọ̀ fún ẹ jẹ́ ká wo díẹ̀ nínú NEC meeting wọn bó ṣe lọ kò sí nǹkan kan pàtó tí wọ́n rí sọ ètò ààbò táwọn èèyàn ń retí pé kán sọ wọ́n ṣe ń pààyàn káàkiri lójoojúmọ́ Nàìjíríà tó ń lékè ń kà sí àwọn ọmọ Nàìjíríà ní àwọn wà disappointed bí wọn ò ṣe sọ̀rọ̀ nípa state policing pàápàá jùlọ ní time tí ètò ààbò mẹ́ẹ̀jù ní Nàìjíríà mo ní sẹ́yìn ò mọ̀ pé ara èròjà restructuring ní state policing ní igbákejì ààrẹ yín sì ti sọ wípé anything that is restructuring under my boot òun yìí kan náà ló sì head the NEC meeting lánàá ẹ jẹ́ ká fojú wa ló ń jẹ káwò bí àjọ NEC bí wọ́n ṣe náà sí meeting bá a bá dé káwá dọ́dọ̀ ìkànnà àwọn ọmọ Rivers tó yarí kanlẹ̀ wípé ìdí tí ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ṣe sọ̀mọ́ọ̀nù ibas ti ń ṣe nípìnlẹ̀ àwọn wọ́n ní kò sunwọ̀n ó yá ẹ kọ́kọ́ bá ń tẹ NEC meeting sí ká tó tẹ̀ ti bàbá yẹn sí. ó dá ohun náà rèé o gbogbo àwọn tí wọ́n wà NEC meeting wọ́n gbé orúkọ wọn síbẹ̀ àti ìpínlẹ̀ tán represent ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ bá ń kíyèsára bá a bá ti dórí ti Rivers State ẹ̀rì ń tán kọ́ bẹ̀ àwọn kan wà tó jẹ́ pé wọ́n represent gómìnà wọn o àwọn igbákejì wọn irú ìyá yìí ní ìsìn wọn jọ bẹ́ẹ̀ ni pòun ló wá represent gómìnà Ebonyi kì í ṣe obìnrin ní gómìnà wọn ẹ̀rì tèkó náà igbákejì gómìnà tèkó ló wá represent Sanwó-Olú ti Delta tó ṣe dìfẹ́ẹ̀tì nù ti Kwara ló náà ró yìí NEC meeting tó eléyìí ló wá represent federal capital ìyẹn Wike náà wà ń bẹ̀ mo sì gbọ́ ti Rivers ló sọ̀gọ́ síbi tí ń bá Ayédátiwá sọ̀rọ̀ òun náà nù rí ti Abiari wà rí orúkọ tán gbé síwájú tìpínlẹ̀ Rivers mọ̀ wo yóò tó kàn o gbogbo ayé ń jẹ́ gómìnà gbogbo ayé ń jẹ́ kínní ẹ̀rí gómìnà Nasarawa ẹ̀wọ̀n tán kọ síwájú tiẹ̀ sole administrator Rivers ṣé ẹ fẹ́ kí n tún gbé represent tọ̀yọ́rì lọ́rọ̀ kan tún ti rí ó rí ní tí mo fẹ́ kẹ́ ẹ wò nù sole administrator nìkan ní tiẹ̀ dá yàtọ̀ ń bẹ o.
ó rẹ káàbọ̀ padà ẹjẹ́ ń ṣe introduction kẹ́ lè mọ̀ wípé a ti ṣe tọ́ta fẹ́ tẹ́tí bàbá yẹn sí báyìí kó mọ̀ kán mọ̀ já wọnú ara wọn. ẹ bá ń tẹ́sí ká gbọ́ ìdí gbogbo ìgbésẹ̀ ibas tán ló tako òfin pátápátá tó náà ṣe bíi kìíní wọn ní kò tiẹ̀ yẹ kó wà ní NEC meeting kì í ṣe gọ́vnọ̀. Wọ́n pè ọ́ pé kó o wá sí ilé ìgbìmọ̀ aṣòfin kó o wá ṣàlàyé àwọn ìgbésẹ̀ tó gbé tó mẹ́ẹ̀ẹ́ tó tako òfin ò yọjú ò gba NEC meeting lọ. Ta ló invite ẹ síbẹ̀? Ó dẹ̀ bá ń tẹ̀sí ilé agbára bàbá yìí ó sọ gbogbo ìdáhùn sí ìbéèrè tá à ń béèrè. When this sole administrator was appointed, please check everywhere and anywhere. I never made any comment about him, his competence, his integrity, or anything. So what has changed? What has changed is that I think the sole administrator, either he misread his brief, or he has no understanding of what his role is, and instead of coming to an inflamed situation with a view to helping to achieve stability and healing, he might be inadvertently adding fuel to the fire. I'll give you the basis. He's made some appointments. First of all, he emerged himself in an irregular manner. I would say the executive were misguided. So he's a product of the executive being misguided legally, and then the legislator introducing rascality to use a voice vote to confirm his appointment, which we all know a voice vote does not make any sense. It can never prove two-thirds, because even in the House of Rep, we don't even know how many people were in the room. I saw the TV pictures, they didn't even have a quorum. A member who pointed that out was shouted down. So here is the man who came in, knows he's on shifty ground, on shifty ground. What has he done? You know, they say, make some appointments and I'll tell you who you are. Now, he's made some appointments. Even the River State Electoral Commission, he went in there, removed people, made appointments. He then also went to all the LGAs, appointed sole administrators. So a man who himself probably has no proper mandate in a serious country with a serious legal system now decides to add insult upon injury. Instead of simply leaving local governments in the hands of the most senior full-time staff and even reading them the Riot Act to do the correct thing, he now goes to superimpose people. I challenge him to tell the nation through what process he chose those he appointed. So why do you think he's doing that? Yeah, let's go to the facts first, then we'll come to theories. Through what process did he make the appointments? Did he advertise the positions? Did he call for nominations? Did he search River State for the most competent, skilled persons of high integrity? Yeah, like I've already said, we know ourselves in River State. You make many appointments from the people you've chosen. I can tell you who you are. With due respect, some of the people he appointed, in my personal opinion, they are riffraffs. So a man leaves Cross River State, comes to River State in an inflamed situation. I challenge him to tell the nation what process he used in making the appointments. Did he choose people that he knew personally when he was in the Navy? Who did he ask for nominations? Where did he produce some of these riffraffs from? We can go into the details later. Then he also goes to the Local Government Commission, the River State Electoral Commission. This is why I say it's adding fuel to fire. You go to an Electoral Commission and you bring in people that you chose through a method that you can't explain. Please, I challenge him to explain how he chose those persons. So do you want us to accept elections conducted by some of those people that he chose, but we don't even know how they emerged? Listen, let's be fair. If I give you, Charles, an appointment to go to another state, a position of trust, I know you would wield it with some responsibility. You wouldn't just go in there and in a haphazard manner start making appointments that will inflame the situation. We are tired of the president making speeches. I don't know, I think his speech writers on River State have been unfair to him, making speeches and calling one side to order. Have you ever heard of a dispute involving only one side? If he has inhibitions about his own antecedents in terms of state capture in the past from Lagos State and so on, he should put them aside. He's not the president of the federation. So let's quit this pretense that there's a dispute between one person and himself. Every schoolboy out there knows the two major figures in this dispute. I think it's important that everybody who means well does not just simply start pretending that they don't understand what it's all about. It's partly about state capture. I use the term state capture because state capture is one of the things that's going to threaten our democracy. It's already doing so. What do I call state capture? Various people, various persons are looking for any opportunity to capture sections of the Nigerian state that should be working for everybody and the masses and trying to make it work for themselves alone. I heard ex-Governor Mechi
former minister, say it's a dispute over money. I wouldn't say he's wrong, but I would broaden it to say it's a dispute over state capture. See, Fubara could have got peace very easily. All he had to do was completely sacrifice the interest of Rivers people, take the revenue of the state, and decide to use it to satisfy all the so-called power brokers, allow them to ride roughshod over him, and then we'll have the peace of the graveyard. So I'm not even saying A is right or B is wrong. I'm just saying that can we dimension the problem seriously and correctly and stop making these silly broadcasts where you pretend that you don't even understand the origin of a dispute. That's about state capture. And I mentioned the state capture is threat. River State is just the beginning. Almost every ambitious politician out there now is looking to capture some section of some state or some institution or some ministry. We have a situation where in some ministries, revenues are more or less. It's impossible for a private citizen to go in there and get a contract based on a free and fair contest. Ó dá ọ náà lẹ́sìn lẹ́nu bàbá Peter Saidi yìí o, ara ìgbésẹ̀ tí sole administrator tààrẹ Tinubu yàn fún wọn ní Rivers, ara àwọn ìgbésẹ̀ tó gbére o bó ṣe yàn yàn sípò wọn ní kò tọ̀nà kò bófin mu wọn la ìdísí rèé tí ilé ìgbìmọ̀ asòfin House of Rep tán ṣe sọmọ ọ̀nù ẹ̀sùn báwọn èèyàn wá ń tanú bá wọn wípé ẹ̀yin náà ní ẹ̀yin lẹ wà ń di ẹ̀ ṣe bí ńgbà tí wọ́n ní kẹ́ ẹ yẹ̀wò lọ́jọ́ sí gbogbo ayé ló pariwo léyìn lórí wípé ẹ mọ̀ tí wọ́bọn tó fin o tí ò ti lẹ́yìn ẹ̀yin lẹ sì wá ń di òfin ẹ̀yin lẹ ń kọ òfin ẹ̀yin lẹ ń advocate òfin ẹ̀yin lẹ ń update òfin ẹ̀yin lẹ ń parẹ́ ẹ̀yin lẹ ń tún kọ pé kí ló wá dé sẹ́lẹ̀ mọ òfin mọ́ ni ó yẹ kó yé yín yékè bẹ́ẹ̀ náà ni àwọn agbẹjọ́rò àwọn judiciary náà wọ́n ta yín lólobó ẹ̀kọ́ tí ikún ẹ̀kọ́ etí dídí sí wọn gbà pé ó wá yá ní ìsìn ẹ ti tòjébó ló sàlọ́wọ́ akúbámẹ́ni tí ó bọ̀ ó wá ń fi yín gúngi ẹ wá ṣe ń pè sákìyèsí ẹ tún ní ó wá gan kò tún dá yín lóhùn pé ẹ̀yin lẹ́fà ńgbà tí ó fi dé ọ̀dọ̀ àwọn sẹ́nẹ̀tì tó yẹ kàn náà kán fọ́ọ̀mù kórọ́ọ̀mù 2/3 kan náà fi ń fọ́ọ̀mù kórọ́ọ̀mù kán tó yànyàn sí kán tó ratify tí ààrẹ bá fẹ́ wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ àwọn tó wà nílé ìgbìmọ̀ asòfin lọ́jọ́ náà wọ́n ní wọ́n ti ẹ̀ tó iye tó lè fọ́ọ̀mù kórọ́ọ̀mù wọ́n bá bẹ̀rẹ̀ sí pé àwọn ọmọ asòfin káàkiri lórí fóònù wọ́n wá gbóhùn wọn lẹ̀ wọ́n láwọn ń ṣe voice vote wọ́n ní kò sí voice vote nínú òfin voice vote ló sì produce Rivers wọ́n ní nídìí èyí wọ́n ní ẹ̀ ń bá kọ́lé rẹ̀ sórí wrong foundation wọ́n ní ó ti sì lè kọ́ o torí bílẹ̀ bá dẹ̀gbẹ́ yóò wò ni o wọ́n ní kí ààrẹ Tinubu wá wo sole administrator tán kọ́ sí ìpínlẹ̀ Rivers kan wá wò palẹ̀ fúnra wọn. ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ o wọ́n ní wọ́n ti já ń tàn mọ́ o wọ́n ti kìlọ̀ fún lóun náà ó bá gbéra nígbà tó kúrò ní next meeting gẹ́gẹ́ bí sole administrator mi ò gbórí ẹ̀rí pò strange láàrin gbogbo gómìnà àtàwọn yòókù òun nìkan ni sole administrator abẹ́ ìjọba ológun náà ti ń jẹ́ sole administrator wọ́n gafa rẹ̀ Tinubu o wọ́n rí èèyàn gbà wọ́n mọ̀ràn gidi lórí ọ̀rọ̀ yẹn ó sá ti lọ sí ibi tán ti sọmọ ọ̀nù ẹ̀ ẹ̀já gbọ́ díẹ̀ ní ọ̀dọ̀ àwọn House of Representatives. Honourable members of this committee that has oversight over the administration of Rivers State, I am Vice Admiral Ibokete Ekoibas, retired, currently the administrator of Rivers State. And I have with me here my principal staff officer, Commodore Aminu Shehu, and Mr. Andy Weke. Thank you very much for having us here, Mr. Chairman. As you also probably know, that Section 305 of the Constitution empowers the President to declare a state of emergency based on several parameters. But that state of emergency, the Gazette must be sent to the National Assembly for approval. It's only that approval that gives life to the state of emergency. So I repeat that so that you know how critical the National Assembly is to that process. I also would like you rightly pointed out just now, Section 11(4) of the Constitution as amended empowers the National Assembly to take over the responsibilities of a status of assembly where it is unable to function. That also means that all functions of the status of assembly, including budget approval, must come to the National Assembly and by implication, this very committee.
to reach out to you via a letter. You responded. You couldn't understand. We did a second letter. We didn't quite receive the response, but I did get a soft copy yesterday, explaining why you couldn't make it. But we were here waiting for you because we had not received the letter. So we were here till very late for you until we heard that you were attending the National Economic Council meeting. It is both an honor and a solemn responsibility to address you today in my capacity as the administrator of Rivers State. I deeply regret my inability to attend earlier engagements with this esteemed committee, like you rightly said. Today is exactly 10 days after the first invitation, and in between we've had 4 days that were off calendar as public holidays, plus the weekends inclusive. That said, I humbly request your understanding and the indulgence of this committee to grant me additional time to adequately prepare and present a comprehensive and constructive briefing. Given the complexities and sensitivities surrounding the current transitional period in Rivers State, it is important that any engagement with this committee is done with the depth, accuracy, and clarity it rightfully deserves. I remain fully committed to cooperating with the committee and to ensuring that all relevant information is made available in due course to support your important work. I want to especially thank Mr. Chairman and the distinguished honorable members of this committee for your understanding and continued service to the Federal Republic of Nigeria. I also want to thank the members of the press for the role they've played in supporting the efforts of the federal government. Thank you once again, and God bless you all. He said we should give him more time to prepare a comprehensive report. So I want to know the next move. A new date will be communicated to him today, and he will be here, and we'll continue with our work. ó ní láti gbọ́ yẹn gbogbo rìpọ́ọ̀tù tó yẹ kó mú wá kàn yọjú sí yàn ni kí ló wá lọ sí náà ó fẹ́ wá excuse náà ni holiday wà nú ọjọ́ tán fóun òun ṣe kinní kan kò tún pàpà mú rìpọ́ọ̀tù dání mọ̀ nǹkan kan tẹ́ wọ̀. ó rẹ̀ káàbọ̀ padà ẹja sáré d'Àbújá o níbi tá a ti rí àwọn olùwọ́de tán ń pariwo lé lórí wọ́n ń pariwo lé Wike lórí wọ́n gba ọ́fíìsì ẹ̀ lọ wọ́n ní ìwọ ni gómìnà ìwọ ni ó wà nípò gómìnà ní ìpínlẹ̀ Àbújá ìlú náà ni a mọ̀ pè ní ìpínlẹ̀ Àbújá ní ìsìn a sì mọ̀ pè ní gọ́vnà Wike àwọn èèyàn kàn mọ̀ rò pé bóyá à ń rí fáàsì ìgbà tó ń ṣe gómìnà ní Rivers State ni òun ló wà nípò gómìnà l'Àbújá wọ́n sanwó àwọn èèyàn látìgbà kan ti tọwọ́ bọ ìwé ààrẹ Tinubu Àbújá náà ti ṣòfin Àbújá náà wà ló ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ ló ti san minimum wage tuntun 70,000 o kí ló wá ṣe tàbújá kí lọ́bọ̀ fi sórí tí náà kí ò fi sórí o ẹjẹ́ àwòbọ́n ṣe ya lọ́bẹ̀ a wà tún mú fọ́nrán bí Wike ṣe dán lóhùn ibi tó yí ọ̀rọ̀ sí àmọ́ àfúnyẹ́ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ pápá àròjọ musolókun. Because the law has been passed in the country that the minimum wage for every worker, both in health sector and every sector, that is 70,000 naira. Everywhere people have implemented paid areas, but the area council chairman in FCT decided not to pay the workers their entitlement. That's why the minister has intervened by releasing over 4.1 billion naira. They refused and diverted the money. That is why we are here. We are here also because nurses, health workers put their life during the COVID period. They put their life at this, yet their hazard allowances has not been paid. Nurses particularly are entitled to uniform allowances, but yet uniform allowances have not been paid. The area council chairman have decided not to listen to anybody. I think they get joy when people die at the area council. I think they get joy with the indices we are having from the global cities that Nigeria is ranking second at the maternal and child death, but yet they are happy that these primary healthcare centers are closed down. The area council should recruit more workers so that we can open up those primary healthcare centers that have no staff. Then they should implement the 70,000 minimum wage. They should implement the 25% per review salaries. They should also pay nurses their hazard allowances. There's workers their hazard allowances. They should also pay the uniform allowances and peculiar allowances and all that other uses. ó lè ní agbára o abẹ́ẹ̀rí láti gba eléyìí tó tiẹ̀ tó kàn mí jù àti gba COVID wọ́n ní kàn san hazard allowance fún wọn àsán tí ìsan láti gbà náà ọdún mélòó
wọ́n sì ìyàwó ààrẹ sì ń lọ wọ́n ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í wọ́n láwọn ò fẹ́ ikú olóyún mọ́ àwọn ò ṣe kinní kan o ikú olóyún ò gbọ́dọ̀ kú mọ́ o wọ́n ò gbọ́dọ̀ kú nígbà tí wọ́n bá fẹ́ bímọ mọ́ o torí nàìjíríà náà ló rank second ní gbogbo àgbáyé nínú orílẹ̀-èdè tí àwọn olóyún ti ń kú nídà ìtáyé ti di ayé kinní olóyún sì ń kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ aboyún ń kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ nàìjíríà inú yín sì ń dùn sí ẹ sì ń wòrán lárákùnrin yẹn sọ wípé wọn gbégbèsè wọn àmúnú àwọn nọ́ọ̀sì tó ṣiṣẹ́ wọn àmúnú wọn dùn nọ́ọ̀sì mélòó gan ló wá kù nàìjíríà àti dókítà ó mà ṣe o. We have to tell ourselves the simple truth. The aid accounts which added after I have approved money to be sent to them for them to be able to pay the teachers. We were unable to do that. In fact, I got a report yesterday, and I'm able to summon all of them. You see, that's the problem we have in this country. By the time you apply the big stick now, people will be saying all kinds of things. I don't know why people don't have conscience. That these are teachers who take care of our children, and you are happy that you are not paying them their salary. This is the primary school teachers, those are the school teachers. You know the responsibility of the councils. They are in charge of the primary schools. So I have summoned them to the meeting. I also continue to appeal to NUG to give you some time that this things will be sorted out. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré dénú politics o ibo là ń gbà lọ ẹja dé ọ̀dọ̀ àwọn onídìfẹ́ksàn sọnù yìí o tán fojoojúmọ́ dìfẹ́ẹ̀tì bàbá kan ti wá ganu sí máìkì tó jẹ́ ìkan nínú àwọn agbọ̀rọ̀dùn ilẹ̀ haúsá tó sì jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú àwọn olóṣèlú ó sọ̀rọ̀ sókè ó ní ìdójútì gbáà ló jẹ́ gbogbo bá ṣe ń dìfẹ́ẹ̀tì lọ tán bọ̀ yìí pé wọ́n rẹ́pẹ́sẹ̀ntì ara wọn dáadáa wọ́n ń ṣe bí aṣẹ́wó onínàbì pé ṣé mo rò pé àwọn tó máa ń wà lójú títí àwọn olóṣó nìkan ni wọ́n ń pè láṣẹ́wó ni pé kò sí téèyàn ti lè ṣẹ́wó pé ìwọ tó o bá ti dúró lójú kan tó ń ṣẹyẹ tó ń ṣekú ṣẹyẹ tó ń ṣe ọ̀sákásókó wípé àwọn náà máa ń pè ní onínàbì pé ẹgbẹ́ òṣèlú kan ló gbé àwọn ará bí ìdébẹ̀ o wọ́n padà sọ́dọ̀ àwọn aráàlú tán yàn wọ́n síbẹ̀ o àwọn aráàlú tó sì yàn wọ́n tó dìbò fún wọn wọ́n ní ìmí inú wọ́n kórìíra ẹgbẹ́ òṣèlú opponent náà fi dìbò fún gómìnà wọn o gómìnà wọn wá já wọn jùlẹ̀ ó já wọn kulẹ̀ kò lọ bá wọn padà wípé ẹ wá o mo ti fẹ́ katapọ́ọ̀tì o ara àwọn campaign tó sì ṣe ń gbà náà ó ṣe lòdì sí ẹgbẹ́ òṣèlú opponent tó rè darapọ̀ mọ́ báyìí o pé tó bá fẹ́ ṣe second term ṣé yóò padà wá sọ fún wọn ni pé ibi dáìtì mọ̀ wò pé selection ní kinní pé àti pé wọ́n fi ń dún kùkú lájà máwọn èèyàn ni bàbá yìí ó sọ̀rọ̀ bí bàbá yìí bá sọ̀rọ̀ tán á dọ̀dọ̀ Sówùmí náà tó ti fìgbà kan jẹ́ agbẹnusọ Àtìkù ó sọ̀rọ̀ brilliantly bó ti jẹ́ wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kò sí ọ̀rọ̀ ìkankanú wọn tá a lè gbàgbọ́ torí olóṣèlú ní gbogbo wọn Sówùmí ní gbogbo àwọn tí ń lọ yìí ó ní wọn tí ìdè final destination wọn ó ní bí ìgbà tí èèyàn jẹ́ ọ̀gá níbi iṣẹ́ kan tó ní ọ̀gá abẹ̀ tó wá fi iléeṣẹ́ yẹn lẹ̀ tí ò ronú bí iléeṣẹ́ yẹn ó ṣe dàgbà tó wá rè join iléeṣẹ́ míì níbi tí wọ́n ti máa fi ṣe bọ̀ìbọ̀ì mo ní ó dá òṣèlú gbogbo yín ṣe ọ̀rọ̀ òṣèlú lẹ́yìn sọ àwa ti láàfin pa wẹ̀ẹ́dẹ́ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn náà ká tó dọ́dọ̀ Sówùmí. My first reaction is to say that they are telling the world and telling Nigerians, the politicians, that this generation of politicians are essentially prostitutes. And it underscores the point that some of us have been making, that our political parties have no content, they have no conscience, and they have no courage. You can't find any courage of conviction. Just go back a few years back, 2, 3, 4, 5 decades. Look at the politicians, look at how passionate, look at the passion with which they stand by their party. And when you mention the parties of old, it comes immediately with an idea of what they stand. You can't say what PDP stands today. You can't say what APC stands today. You can't say what any other party really stands today. More than that, Charles, when you look at the party, you look at what you call him, the chair of the party, what do you see? In one of the parties, you have somebody who has, whose video has gone viral collecting dollars, right? I mean, so when they made him, could they have been unconscious of the fact that this is what this man symbolized? Others who are leading other parties, go check their records. And so really this to me is not surprising. It's not a surprise. It's something that would obviously come to pass.
And like I said, it underscores this very important point that we have been making, that if we cannot reinvent our democracy, we're going to lose it. Because at the moment, it is simply, coming to nothing. 25 years of democracy, child, there is no development. If anything, this country has been going down the drain under the watch of these same very people. And you see them, you hear them, you see what they do. And this country is like, in a trance, basically, waiting. The civil society has been fairly quiet. Yóò bá fún yín bàbá yìí, wọ́n ní Nàìjíríà ọlárẹ̀yìn ni. Wọ́n ló wá dàbí Nàìjíríà wà nú ẹ̀mí tí ẹ̀mí ń gbé. Ṣùgbọ́n nígbà tí ó fi tají, ó bára rẹ̀ ní ẹ̀mọ̀ kéèyàn wà nú 2025. Kó wá mẹ́mí, nígbà tí ó fi tají, ó wá tún bára rẹ̀ ní 1976. Ó láàrẹ̀ rẹ̀yìn, mo ní Bọ́lá Nàìjíríà bá mọ̀ rẹ̀yìn lọ sí irú àwọn 1960. Wọ́n ló mọ̀ dáa, mọ̀ ètò ń ta gẹ́sà ń gbà náà. Mọ̀ bí dustbin ṣe máa ń rí ilé ìdálẹ́nu sí. Àwọn bí ìgbà téèyàn dá oúnjẹ nù ní oúnjẹ gidi. Ìbá dáa kó rẹ̀yìn lọ sí táìmù yẹn o. Torí iwájú tán ròpò ń lọ lọ́wọ́ àwọn politician. Ẹ wò bí bàbá yìí ṣe divine wọn. Ẹ wò bí wọ́n ṣe sọ wọ́n lóko tán jẹ́ bọ́n ṣe àlàyé wọn wípé ó lè lọ pọ̀ jù nú wọn pé inú ẹgbẹ́ APC tí ẹni tó fi ṣe national chairman wọ́n ló fi agbádá kó dọ́là. Wọ́n ní irú àwọn oníràhùn wọ́n ní bákan náà ní gbogbo wọn tẹ́ ẹ bá rí wọn tán defect. Wọ́n ní ìwà jọ̀wà ló ń jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Yorùbá sì sọ wípé fọ̀rẹ́ rẹ hàn mí kí n lè sọrú èèyàn tó jẹ́. Wọ́n sọrú ìwà rẹ bí mámọ̀rẹ́ rẹ. Wọn ò ní ìdí láti mọ̀wọ́ gangan. Ìtumọ̀ ẹni pé mo lè fi ìwà ọ̀rẹ́ rẹ, mo lè fi ṣàkàwé rẹ kí n sọrú èèyàn tó jẹ́. Ó ní nídìí ìbò owó defection tí gbogbo wọn ń defect. Ó ní ìwà wọn jọra ni. Ó ní kó mọ̀ ṣe yà àwọn èèyàn lẹ́nu. Ó ní kò jọ ìgbà òṣèlú ayé ìgbà ni mo ní ẹ mọ̀ fi wé o. Mo láwọn ti sìn owó náà ń lé kiri o. Defection ò jọ wọ́n lójú o. Èmi náà wá bó ṣe ń ṣòṣèlú ń lo èbò bó ṣe ń ṣe ń UK. Mo fẹ́ bí ẹ̀yin ti UK. Mo ní ṣé bí wọ́n ṣe wọ́n defect káàkiri náà rí torí òṣèlú múlẹ̀ ń bẹ ẹgbẹ́ sì múlẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú débi wípé wọ́n máa dúró de táìmù wọn ni. Wọ́n ní àjẹ́ndà, wọ́n ní tán dúró fún, wọ́n ní philosophy, wọ́n ní tán mọ̀ wọ́n fún. Bẹ́ẹ̀ bá dárúkọ Libra ní UK nísìn, àwọn èèyàn mọ̀ tán wọ́n ń ṣe. Lórí ọ̀rọ̀ immigration ni wọ́n mọ̀ wọ́n, lórí ọ̀rọ̀ economy wọ́n mọ̀ wọ́n, lórí ọ̀rọ̀ ogun. Kẹ́ bá ti ẹ̀dẹ̀ USA, wọ́n ti mọ ẹgbẹ́ kan tó jẹ́ pé tán bá ti dé orí àléfà tiwọn, wọ́n mọ̀ jagun tiwọn ni. Wọ́n mọ̀ jagun ní tiwọn ni. Nídìí èyí, kí ló dé tí àwọn kàríkà shop ibi tó ń jẹ́ bá wà ní màá lọ, ẹni ń bá rí ni màá bá lọ tó ń rìn lọ́wọ́? Kí ló dé tó jẹ́ wípé bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òṣèlú Nàìjíríà táwa ń ṣòṣèlú lé lórí náà tán láwọn ń ṣe ìlú lé lórí náà gan dìfẹ́ẹ̀tì káàkiri inú ọkàn wọn nítorí bọ́n ṣe wà wọ́n tún máa ń yin àwọn ará bíi ni. Àti pé kí ló dé tára ìlú ìsí tí tán ìfi lóye wípé tán kóra wọn jọpọ̀ yìí tí wọ́n fò lè lọ. Kí ló dé tán sì rí wọn mú lábẹ́ ìṣèjọba yìí náà bó ṣe ń pariwo transparency tó èèyàn mélòó láàrẹ Tinubu ti mú tó jólè nínú àwọn olórí àtèyí tó ti ṣèjọba tẹ́lẹ̀ àti eléyìí tí ń ṣe lọ́wọ́lọ́wọ́. Gbogbo wọn náà ń kó tira wọn, gbogbo wọn náà ń fọwọ́ wẹwọ́, wọ́n ń jẹun bánu nínú àwo kan náà. Ṣùgbọ́n àwọn Nàìjíríà tó ń fi ìyà jẹun náà fẹ́ràn aninilára wọn. Bọ́ bá sọ̀rọ̀ saninilára wọn tí ẹ bọ̀ ọ̀nà. Bàbá mi kan tiẹ̀ sọ, wọ́n ní bí Jésù bá wálé ayé tó tún ayé wá bá a ṣe wà yìí, kì í ṣe ìpadàbọ̀ rẹ̀ lẹ́lẹ́kejì tá à ń retí o. Tó kàn ní kò ń dákán, kò ń tún wá farahàn. Wọ́n ní tó bá sọ̀rọ̀ sí olórí wọn Nàìjíríà tàbí àwọn politician wọn, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà lè sọkùlù. Wọ́n ní ẹ̀rí sọ, wọ́n fẹ́ràn aninilára wọn. Nítorí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ gbá VDM lójú Plateau níjẹta pé ó sọ̀rọ̀ sí gómìnà àwọn. Nítorí ẹ̀ lọ́n kan ṣe jáde lọ́jọ́ sí tán ní ẹ̀fì àyábẹ̀lò lẹ̀ kì í sowó yín ló kó jẹ, owó Kogi ló kó jẹ, owó àwọn ni. Ó bọ̀n lára mu. Nigeria is gone. Ó dáa náà lẹ́sìn gbọ́ yẹn o, ká mọ́ kàn jump síbẹ̀ ká mọ́ skip láti ní ká ṣe introduction ọ̀wẹ̀ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Sówùmí báyìí o. Kílò náà ní sọ pẹ̀lú àwọn alágbára tí wọ́n fipò wọn lẹ̀ tán rè join APC, wọ́n sì ní èrò ti pọ̀ lé APC. Àwọn kan complain gan wípé àwọn wà nú ẹgbẹ́ yẹn wọ́n rí táwọn rò ara wọn ní ẹrù fà ẹ́. Àwọn tó ṣẹ̀ wá join ní ìsìn ṣé wọ́n á kàn déédéé ró wọn lágbára ni, ṣé wọ́n á lọ tò ní àbí wọ́n á jù wọ́n síwájú? Ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu bọ̀dà Sówùmí.
Thank you very much for having us. I will be pretending if I said it's not a serious event and it does not give room for a lot of concern, it does. But at the heart of this misbehavior is the depravity of the human soul. I think we will hope that over time, the Nigerian will evolve and become disciplined to understand that when you use the platform of a party to beg for primary ticket and we give it to you, and thousands of party members work very hard, competing against your rivals and get you, elected if you are lucky, and then you are running on the stable of a government that is funded or promoted by a political party. You were not an independent candidate. If you get up one day and call your friends and take all of them and say you are going to your rivals, the ones where we gave you the vice presidential slot of the party, if you want to go, we can't stop you. The Constitution guarantees the right of, people's movement. So we'll just say, adios amigos. If our paths will cross again, we'll be happy to have it see, and let us hope that you find it easy where you are going. But I like to admonish them and predict. You are leaving a party where you are like leaders, and you are so respected, and your voices count, and even when you are not pulling your weight, we still tolerate you. You are taking yourself into an environment where it's like a garrison. I'm yet to find one in this immediate season that have not been regretting, and I can give you a list of names. The ones that have left before now, okay, like the Senate President and co, they may be having it easy there. So as for the PDP, I always tell my people, the duty of a political party is constantly to be reforming itself. Reforming organizations, country, and democracy and the attitude of people is dynamic. People say they are running away from EFCC. The question you will ask is, should we be a nation without consequence? That we gave you our ticket to go and be governor. Did we send you there to go and steal or do things that will require you to be running away from EFCC? Okay, people say, oh, will the PDP be able to contest or will you be able to win? Let me just shock APC and Mr. President. You are about now trying to flip the country in such a manner that the areas where PDP used to be strong when they were losing are the places where you desire to be so strong. And the places where PDP used to be weak when you were winning are the places where we will be strong. Politics will produce for us the opportunity. Wọ́n ète wọn là fẹ́ fi hàn àbáyín wọnú politics yìí ó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ politics ló jẹ́ ń gbé mọ́ lẹ́nu ẹ mọ́ bínú o ṣùgbọ́n nínú ìwà wọn tí ó tó tọ́ka sí òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ẹlẹ́tàn ni wọ́n ọmọ Nàìjíríà náà sì ń tàn at the end of the day nítorí wọ́n sì ń lọ tán ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì ọmọ Nàìjíríà ni ó forí kó yà àánú wọn lè ṣe mí yìí sáwọn eléyìí torí ẹ̀ la ṣe ń sọ̀rọ̀ lórí rẹ̀ kò yẹ àti ẹ̀dá sọ̀rọ̀ politics wọn ṣùgbọ́n ọmọ Nàìjíríà bá wa pín gbogbo àwọn tẹ́ẹ̀ mọ́ pín program fún tẹ́lẹ̀ bó bá ṣe é ṣe ẹ fà wọ́n yún lẹ̀ ẹ bá wa pín fún ọmọ Nàìjíríà tàbí kẹ́ ẹ bá wa sọ fáwọn tẹ́ẹ̀ mọ́ ń pín fún bẹ́ẹ̀ bá ti pín fún wọn lónìí wípé kán pín kan àwọn ọmọ Nàìjíríà tó wà Nàìjíríà àwọn tí ọwọ́ ó bà gangan táwọn olóṣèlú directly tí gbogbo ìgbésẹ̀ wọn tó ní ipa tán wà ní ẹkọ́nọ́mì Nàìjíríà tán jẹ́nu Nàìjíríà wọn náà máa forí kó ẹ wá gbé excuse tán ní ọ̀pọ̀lọpọ̀ wọn give wípé ń bẹ̀rù EFCC nítorí pé wọ́n wà ní PDP wọ́n lé àwọn kiri òun náà ló wá sọ ní bọ̀dásóòmì sọ̀hún wípé ńgbà tí ẹ lo ẹgbẹ́ PDP gẹ́gẹ́ bí àkàbà you use them and you dump them pé ńgbà tẹ́ wá ti lò wọ́n dókè tán tẹ́ ẹ di gómìnà tẹ́ ẹ dé gbogbo òpò tẹ́ ẹ dé sí àwọn ní kẹ́rì jí owó ń bẹ̀ ni ẹ wá jí owó tán ẹ wá wọ wàhálà ẹsẹ̀ wà ní ẹ̀sá fún EFCC inú APC lẹ́wà ń sá lọ ṣé APC ní umbrella tán máa dàbò yín tẹ́ fi sá lọ́wọ́ EFCC ni ebi ọwọ́ àwọn umbrella wà mọ́ ni kò sí èyí tó gbádùn nù gbogbo yín nítorí ọ̀pọ̀lọpọ̀ yín náà bẹ́ẹ̀ bá ti gorí oyè tó dépò láti ọwọ́ láti orí platform ẹgbẹ́ yín bẹ́ẹ̀ ṣe máa gba owó lọ́wọ́ wọn pàápàá jùlọ tí election mi bá dé bá ẹni yẹn lórí ipò bẹ́ẹ̀ sì mọ́ táàkì wọn fowó n tó yẹ kán fi tún ìlú ṣe inú ẹgbẹ́ lẹ́mọ̀ fẹ́ kan kó wa ayé yín bá tí yín bá yín ayé gbogbo ẹgbẹ́ yín pátápátá ó polúkú musumọ́ yín lójú tí yín bá yín lẹ́ẹ̀kan sí. ó lè káàbọ̀ parí ẹja sáré dé kó ẹja fáwọn ní politician lẹ́jà dọ́dọ̀ àwọn ọjọ́ ọ̀la wa níbi tá a ti gbọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló mọ̀ fèèlì wáyẹ̀kì mo ní mélòó nù wọn. wọ́n wá ń sọ wọn ní 31,000 students ló fèèlì wáyẹ̀kì ìwé ìròyìn míì ní 26,000 students ní ẹjẹ́ àmú 31 èrò ti pọ̀jù kí ló sàwọn ọmọ yìí tán fèèlì wáyẹ̀kì báyìí kí ló ṣe wọ́n kàwé ni. kán ọmọ ìsásọ̀rọ̀ àwọn kọ́mọ́rè di bọ̀dà kùndùsì lọ́jọ́ iwájú o bóyá kọ́mọ̀ sògùn sọ̀yẹ fún wọn àbí ká ní ẹkọ́nọ́mì náà ló tún àfẹ́ẹ̀tì àwọn ọmọ yìí sàn náà wà frustrated ni kò yá o
ẹ̀wà dúró iye àwọn ọmọ tán náà fẹ́ẹ̀lì wọ́n ní 45.7 kásá ní 46% nínú 58,188 students láti public school ní o tán jókòó fún WAEC lẹ́kọ̀ọ́ 58 wọ́n ní 31 nú wọn ló fẹ́ẹ̀lì. Ilé ìkọjá 45% o àwọn tó ṣe calculation ìmọ̀ ṣe dáadáa o ẹ̀yin náà ti fẹ́ẹ̀lì tí sàgán fẹ́ẹ̀lì ó ju 50% lọ 31,000 out of 58,000 ó ju 50% lọ. Ṣùgbọ́n wọ́n ní commissioner fún basic and secondary education Jamiu Ali Balogun wọ́n ní inú rẹ̀ ò dùn o ṣe ni ó pariwo síta wípé ẹ̀yin ọmọ yìí owó wọgbó adúrú owó táwọn invest lórí 1.5 billion naira ló ṣe báyìí wọgbó. Mo ní ṣe 1.5 billion naira níjọba ìpínlẹ̀ Èkó kó lórí àwọn ọmọ yìí. Ẹ̀yin òbí sẹ́ẹ̀ni ìdáwó yìí padà báyìí kí ló dé táwọn ọmọ fíìlì tó yìí. Ilé ìlàgbà sáwọn ọmọ ò fẹ́ kàwé mọ́ ní Nàìjíríà ni. Wọ́n ní this failure rate comes despite the state government significant financial backing of 1.577 billion naira paid on behalf of students to cover WAEC fees. Àwọn ọmọ yóò fẹ́ kàwé mọ́ èyí tó fẹ́ ṣe yahoo ń ṣe yahoo ọmọ kékeré kan mọ́ bí ọmọ kékeré pé kí ló fẹ́ dà lọ́jọ́ ọ̀la kó mọ́ ló ń fẹ́ ṣe yahoo ọmọ yóò fẹ́ kàwé mọ́ o. Education is not a scam o ẹ̀yin ọmọ yìí ẹ̀wọ̀n tí máa ń sọ fún yín pé education is a scam wọ́n ń parọ́ fún yín ni o lẹ́kọ̀ọ́ nìkan ni o kì í ṣe gbogbo Nàìjíríà o. Ilé ìní agbára o ẹjẹ́ awáwọ̀rọ̀ kò fi ṣàdá abẹ o ṣùgbọ́n ládùúrú lesson tán ń ṣe fún yín English mathematics physics ẹ sì fẹ́ẹ̀lì tán po ó dùn commissioner yìí o Ali Balogun ó dùn gan gidi ni. Ọlọ́run ó jẹ́ pass next time ẹjá kú ń bẹ́ o. Ẹjá dẹnu rẹ̀ tí ó mọ̀ tẹ̀lé ẹjá fún yín ní àbábọ̀ ti NIMET tó mú kí olórí iléeṣẹ́ òfurufú airpeace tó ní kí bàálù mọ́ fò lánàá tán nítorí pé NIMET ń ṣe ìwọ́de tí wọ́n sì ń kìlọ̀ wípé ẹ ń bá fò tó bá fly at your own risk ní o. Wọ́n ní ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ojú ọjọ́ ní Nàìjíríà NIMET ti dáwọ́ ìyanṣẹ́lódì tó gùn lé fún ọ̀sẹ̀ méjì dúró. Èyí wáyé lẹ́yìn ìpàdé àwọn adarí ẹgbẹ́ náà pẹ̀lú mínísítà fétò ìrìnnà òfurufú Festus Keyamo lọ́jọ́bọ̀ o. Ní ọjọ́rú ni àwọn òṣìṣẹ́ ọjọ́ náà bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láti fi ẹ̀hónú wọn hàn lórí àwọn ọ̀nà tí wọ́n ń gbà ṣiṣẹ́ tí kò rọrùn fún wọn o. Ìkànnù àwọn aláṣẹ rẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ ó sọ pé ìyanṣẹ́lódì náà yóò dúró fún ọ̀sẹ̀ méjì báyìí àwọn ti fi bírèkì sí pé àwọn ti dáwọ́ dúró nítorí pé wọ́n ti pe àwọn sí meeting àwọn ti jọ ń ṣe meeting wọ́n ní àwọn ọmọ fún àwọn tí ń ṣiṣẹ́ òfurufú ní àwọn ọmọ fún wọn ní ìròyìn ojú ọjọ́ pé kò ní sí wàhálà mọ́ ẹ mọ́ bẹ̀rù pé kìí ṣe àti ọ̀hún risk mọ́ ẹ lè mọ́ fò báyìí o mo ní ó dáa á jẹ́ àwọn èèyàn wa lábọ̀ o. Ìròyìn táwọn ọmọ fi káde gbogbo rẹ̀ lẹ́hìn náà ni ti àwọn mẹ́fà tí wọ́n sọ pé wọ́n ti pa á láṣẹ fún àjọ EFCC pé kán rè mú wọn lórí rògbòdìyàn ti CBEX. Wọ́n ní ọwọ́ ba àwọn mẹ́fà tán promote ẹ̀ ìṣe pásítọ̀ ní sọ fún wọn ní church pé ẹ̀rì mọ́ invest sórí ìṣógúndógójì wọ́n ní EFCC ti gba order láti mú yín o. Ó dà ní ríjú báyìí lọ lónìí o ibi tá fi ẹnu ọkọ̀ gúnlẹ̀ síre o nínú ìròyìn tòní ìròyìn ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ìròyìn tí ọmọdé bá mọwọ́wẹ̀ yóò bá gbàjẹun ní ọ̀sẹ̀ ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà àpò àìbínú yóò yá kò ní yẹ ẹ̀lẹ́ o níre làásọ̀rọ̀ àtàrí ire lójú owó rí ire kábítì tá a fi pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ kí tòní ṣe ṣe ìmọ̀ràn yín ṣe kókó nù abala kọ́mẹ́sẹ̀ sàn bẹ́ẹ̀ náà ni mo bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín mo bá tẹ like á pàdé lọ́la o tí mo rìn gìnìgìnì ó dáa èmi náà wà á rí ìgbára alẹ̀ fún inú kọ́mẹ́sẹ̀ sàn kẹ́ ẹ mọ̀ wá rìn ní gàní ire láàfin pàdé lọ́la God bless you.